A very good afternoon. Mo kí gbogbo wa pé a tún kásán káàárọ̀ níbi tí ẹ bá ti láǹfààní àti tó darapọ̀ mọ́ wa lórí stúdíò wa ní Koikimedia. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìlú tá gbé dání àti iṣẹ́ tá ń ṣe, our quest will always continue and our demands until it is met. This is the 14th of August 2025, almost 11 a.m. Níbi tí a tún fẹ́ gbé ọ̀rọ̀ jáde, Ọlọ́run Elédùmarè kó jẹ́ èyí tí à ń sọ kó yé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ṣe ń takú tọ́nà àwọn ọ̀fẹ́. Ìyàn ni pé we will end the conversation. We will continue the discussion until everybody will eventually accept the truth. So, okay, you know, tí wọlé àtẹni tó máa padà gbọ́ àtẹni tí ó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ nísìn, ẹkú iṣẹ́ náà lọ́tún lósì. Lórí ọ̀rọ̀ Nigeria, Yoruba nation, self-determination, òun náà ni àtútorí ẹ̀ jáde. Gẹ́gẹ́ bí ẹlẹ́ ti ṣe mọ̀, ibi báyìí ó wà lára mídíà tó náà polongo pé kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Kò wá ń ṣe gbogbo èèyàn náà ló fẹ́, kò dẹ̀ ń ṣe gbogbo èèyàn náà ni ó tẹ́ lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò tẹ́ àwọn Yorùbá míì lọ́rùn pé ká dá dúró, bẹ́ẹ̀ náà ni kò tẹ́ àwọn Ìgbò lọ́rùn pé kí Yorùbá dá dúró. Kò wá ń ṣe àwọn ẹ̀yà yẹn nìkan, bẹ́ẹ̀ bá mú Fúlàní kò tẹ́ wọn lọ́rùn, Britain kò tẹ́ wọn lọ́rùn. Ìlú tó pọ̀ lágbàáyé wọ́n ò fẹ́ kí ìran Yorùbá, àwọn ọmọ Odùduwà, wọ́n fẹ́ káwa náà gbérí ká dìde. Ìyẹn náà ni gbogbo a ṣe ń sá káàkiri níbi tí olúkálukú wa bá ti lè rí exit plan fáwọn tí ó láǹfààní àti jápa. Gbogbo ọmọ Yorùbá dẹ́kọ̀ ló máa lè jápa. Gbogbo àwọn tó dẹ̀ ti jápa tí wọ́n láǹfààní àti wà níta for many years, àwọn náà nísìn wọ́n ti mọ ìyàtọ̀ láàrin ìlú, èdè, gbogbo nǹkan yẹn náà ni àfikín. Mo kí ẹ brother mi Space TV. So èmi náà ni Koikimedia. Mo kí àwọn tó ti ń wọlé àtàwọn tó máa padà gbọ́, ká túbọ̀ ṣe sùúrù káwọn wọlé díẹ̀ sí. Àkọ́kọ́ lẹ máa bá mi pàdé, a jẹ́ pé ẹ sí lórí social media, torí tó bá ń wo NTA ò ní bá mi pàdé. Tẹ́ bá dẹ̀ wà lórí ITV ẹ ní bá wa pàdé, bọ́ lórí social media ẹni tó bá ní òun ò mọ Koikimedia, a jẹ́ pé ohun ẹlẹ́mìí ẹ̀ ló fi mọ Koikimedia, torí Koikimedia ò kéré nínú mídíà, bọ́ a mọ̀ pé àwọn tí ọba náà wọ́n mọ Koikimedia, a jẹ́ pé bí ẹ fẹ́ mọ̀ wá nìyẹn. Ọmọ Yorùbá ni mo bá sọ̀rọ̀, sí tó kọ́ mi pẹ̀lú ọmọ Ìgbò, sí tó kọ́ mi pẹ̀lú Haúsá, Fúlàní. Àwọn Ìgbò tẹ̀ ń bínú lẹ́nu jẹ́ mẹ́ta ẹ̀ ìgbálẹ̀ nítorí Biafra kọ́ ni mò ń bá jà. Mo ṣe máa ń sọ ní gbogbo àwa mídíà pátápátá látòkè délẹ̀, tó bá dẹni tó sọ̀pọ́tì Biafra, ilé-iṣẹ́ yìí ni. Àwọn ẹ̀yà tó kù tájọ́ ń ṣe Yorùbá nation, àwọn tẹ̀ fẹ́ Biafra rárá nínú conversation. So èmi fẹ́ kí Biafra dá dúró. Gbogbo ò fẹ́ mú alẹ́ Ìgbò kó wá máa ṣe gàlàgàlà ní orí platform tèmi. Mo ti bá wọn jà láti bí ọjọ́ méjì nísìn. Àwọn kan tẹ̀ ní Tinubu ti fún wa lówó, bí ó rò pé ẹni tí à ń jẹ ni wá. Àwọn kan tẹ̀ náà ń tọrọ owó lórí social media. Wọ́n at least èmi ò gbé drug
bí àwọn ọmọ Ìgbò tó ń gbé drug, gbogbo wọn ló ń gbé drug, gbogbo wọn pátá tó bá ti wá gbé drug ọwá talẹ̀ fún wọn, ọwá ń lẹ́yìn lọ sí ẹlòmí ò lè gbé lẹ́kọ̀ọ́ mọ́ nísìn, ó ti talẹ̀ bàbẹ́ ẹ̀, wọ́n ti lè lọ sọ́nà Ògùn state. So ṣèmi fẹ́ Biafra, mo dẹ̀ support Simon Ekpa, mo dẹ̀ dúró tì, mo dẹ̀ monitor case ẹ̀ ní Finland. Èmi dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà á rí ìtúsílẹ̀, torí kò ń ṣe Nàìjíríà ló wà, bọ́tẹ̀ padà sentence ẹ̀ náà á padà jáde, ó ọ̀dẹ̀ lè deported, á ń bọ̀sibọ̀sí, kò ń ṣe ní Nàìjíríà tó jẹ́ lawless country. Ọlọ́run á jẹ́ kí Nnamdi Kanu náà kó rí ìtúsílẹ̀. Mo mọ̀ pé tẹ́yìn ò bá rí mi, ẹ máa wá mi. Bí mo dẹ̀ ṣe sọ, gbogbo ẹ̀yin tẹ́ ń lo fídíò wa, gbogbo ilẹ̀ ń gbọ́ mi. Àwọn tó ń lò ó, àdìkẹ́ má lò ó, a ṣiṣẹ́ fún iléeṣẹ́ yín. Ẹ kọ credit to Koikimedia, torí èyí tó dánú ẹ̀ lẹ máa ń yọ, kò ṣe gbogbo fídíò wa lẹ ń lò. Bẹ́ẹ̀ bá lo fídíò mi, àdúpẹ́ fọ́lọ́run, bẹ́ẹ̀ lò kò sígbà tí n bá sọ̀rọ̀ tọ́rọ̀ mi ò ní débi tí mo fẹ́ kó dé. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, ẹ bá pín ètò, torí ní church yín náà, tẹ bá lọ sí church yín tẹ́ ń wo program, tó bá dé stage kan, church pastor yín máa ní share the link. Kí lẹ́yìn ṣe rò pọ́ ṣe ní kẹ́ share link, kẹ́lómi náà lè láǹfààní àti jẹ nínú ọlá yẹn, kó má jẹ́ pé ẹ̀yin nìkan lẹ wá gba miracle. So bẹ́ẹ̀ náà bá wọlé, ẹ tó bá náà wá nọ́mbà mi, ẹ mọ bọ́ ṣe ń lo internet dáadáa nìyẹn. Nọ́mbà mi is public, orí Facebook nọ́mbà mi wà níbẹ̀. So tẹ bá mọ, tó bá pẹ́ yín lọ sí website wa dáadáa, gbà tó kìí ṣe porn site, tó bá yẹ pé mo náwọn obìnrin wà níbẹ̀ tó ṣíwòwò sílẹ̀, má bínú ẹ̀yin ìyá wa, because Yorùbá ò like information. Tẹ bá lọ sórí website wa, ẹ bá nọ́mbà mi níbẹ̀, telephone number mi méjì náà ni, ó ti wà in the public domain for the last 5 years. So n pè tí ẹ ti ń wọlé, tí bá ti gbé anthem sókè, a jẹ́ pé a ti bẹ̀rẹ̀ program yẹn, bọ̀ mo ṣe kí 7 minutes. Èmi ò kánjú ní bíbá, bẹ́ẹ̀ bá ní data, kò sí nǹkan tí mo lè ṣe sí. Problem tèmi kọ́ nìyẹn, problem Nàìjíríà nìyẹn. Problem tèmi ni pé kẹ́ gbọ́, kẹ́ gbà. Tẹ́ bá dẹ̀ ní ẹ̀fẹ́ gbọ́, ẹ̀fẹ́ gbà. Inú Áfíríkà lèmi náà wà, má tọrọ owó lọ́wọ́ mi, torí èmi náà wà ní Áfíríkà, èmi náà ń yówó náà ni. Èmi dẹ̀ kọ́ ni problem yín. Problem gbogbo wa ni pé ká gbàtú sílẹ̀ ní kíákíá. Èmi fẹ́ pé kó possible before 2027, kò ṣe gbogbo èèyàn ló fẹ́. Bá ṣe pariwo títí náà nìyẹn, pé ká ṣe kíákíá. Ẹni ọmọ kì í ṣe di bẹ̀bẹ̀rẹ̀, àgbédẹ̀kẹ̀ sí ìdẹ ọmọ lòmíì. Ilé ní kí n sọ English, ṣé English jẹ́ gẹ́gẹ́ bí èdè bàbá mi? Tó bá wá bí tó ti máa sọ English, wà lọ sórí YouTube, bóyá wọ́n ṣe translation. Ìwọ kọ́ ló máa sọ tí máa sọ. A pariwo títí, ká ṣe kíákíá, ká gba country wa, orúkálukú máa lọ. Àwọn kan náà wọ́n fẹ́ bẹ́ẹ̀, ẹ fẹ́ Tinubu òkúkú ṣẹ̀bẹ̀ àmọ́ra rí, but àwọn tó mọ̀ dáadáa wọ́n mọ̀ pé Tinubu òun náà ní tẹ̀ lọ́wọ́. So mo kẹ́yìn ẹwà pẹ̀ ṣe wọlé, mo kí wa iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ ibi wa, kàgbéga Fàlẹ́rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí, mo fi kíkí Elédùmarè, mo fi kí gbogbo
àwọn ọmọ Oòduà, àwa ọmọ ìrọmọ aládé. Koiki a kì í ṣe Odùduwà, Yorùbá nation ni wá, a kì í ṣe Yorùbá nation. Bàbá Akíntóyè ti sọ ìtẹ́mi máa sọ ìkan náà ní méjèèjì. Bó bá wọ̀n ẹ́ kó pé ẹ lọ́mọ Oòduà, ìkan náà ni. Bó bá wọ̀n ẹ́ kó pé ẹ lọ́mọ Yorùbá nation, ìkan náà ni. Mo dẹ̀ dúpẹ́ pé mo ti láǹfààní àti rí bàbá wa Aláàfin. Privilege ni látara olóyè Ìgbòho. Bọ̀kí tó máa lọ bẹ́ẹ̀ ká kọ́kọ́ kí bàbá Akíntóyè, bàbá lálùbáríkà, bàbá dáadáa. Èmi àti bàbá sọ̀rọ̀ ní ráńpọ̀sẹ̀ èmi ní Thursday àbẹ̀. Ẹ má bínú. Mo sùn dáadáa o, bọ̀tẹ́ mọ̀ wẹ́dà yẹn ìgẹ́ta sí bí ìgbà tí yàn tẹ wà London ni àtàn fan láti jọ ẹ̀. Bí ìgbà tí mo wà London ní wẹ́dà yẹn ní Africa. Mo kí Professor Akíntóyè, bàbá lálùbáríkà. Bàbá, mo ní gbogbo ìgbà tí ẹ bá ń bojú wẹ̀yìn, tẹ bá ti ń wẹ̀yìn báyìí, tẹ bá ń wá mídíà tó máa dúró tì yín lórí ìrìn àjò yìí, ẹ máa mú Koikimedia. Mo ti sọ ẹ fún yín ní 2021 nígbà tí mo wálé. Gbogbo ìgbà kí ìgbà tẹ bá ti ń sọ pé ẹ nídìí nǹkan tẹ fẹ́ sọ síta o lórí self determination, tẹ́ ẹ bá ti yóhùn padà ta dúró lórí ibi tá wà, ẹ̀yẹ fọkànbalẹ̀ lórí mídíà. Mo dáńtọ́, kò sẹ́ni tó máa ṣẹ̀sọ̀ ẹ fún mi, torí pé star mi communication ni, sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí, Gemini. So òun ṣe tí ẹ ṣe máa sọ fún mi bí bá sùn tí bá jí mo mọ tí máa sọ. Ẹ̀bùn tọ́lọ́run fún mi nìyẹn, olúkálukú ló ní ẹ̀bùn tiẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá dẹ̀ fi jẹ́ kó yé mi ní 2021, gbogbo yín tẹ̀ ń wọlé náà ni máa kí pé self determination la fẹ́. In táwọn sọ fún àwọn Afẹ́nifẹ́re nìyẹn. Mo tẹ̀lé bàbá kan tó jáde láìpẹ́, gbogbo fídíò náà la máa ń rí. Àwọn ọmọ Ìgbòho, àwọn làwọn ṣe kinní kan, àwọn ọ̀báyàn kankan jà. But ṣé gbogbo wọn lọ dúró lórí self determination? Ẹni tó bá ń sọ̀rọ̀ restructure Nigeria, irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Kò sí nǹkan kan tó ń jẹ́ restructure Nigeria. Ẹ má bínú, kámẹ́rà kan wà níbí báyìí, òun ni laptop. Nígbà tí ẹ support àwọn StreamYard ti kick wa out, so yẹn ni gbogbo àtúnṣe spread around, a sì lójú kan mọ́, tó lọ́n jẹ́ ká wà lójú kan. Mídíà ò kì í ṣe ọ̀fẹ́. Mídíà dẹ̀lẹ́ nídìí jù lórí ìrìn àjò yìí. Torí mídíà náà ni Tinubu ń lò against Yorùbá nation. Mídíà ni àwọn Fúlàní ń lò tó fi ń ṣiṣẹ́ tó ń ṣe. So táwọn ọmọ Yorùbá bá wá ní àfẹ́ mídíà, àfẹ́ mídíà, ìta bá lè ṣe àmà ṣe. Èèyàn ní ká stop iṣẹ́ tá ń ṣe. So nígbà tá pariwo pé StreamYard yìí à ń sanwó fún every month, àwọn èèyàn rò pọ̀ fẹ́ ni. Àwọn tó ní nǹkan ti kick out nísìn, nígbà tá àdẹ̀rẹ̀ owó san, á padà síbi tá máa ti máa ṣe ní orí fóònù. Èèyàn ní pé à ní ṣe program o. Tá a bá wá sí live, a ní àwọn nǹkan míì tá à ń ṣe. Èyí náà ní family tèmi náà dé pẹ̀lú ṣàwọn ṣe Yorùbá nation kò dá kí má lè máa bá family mi concern wọn táwọn náà need. Bọ́ lórí Yorùbá nation, èmi sì ní last man standing yín, torí inú Áfíríkà láti máa gba Yorùbá nation. Gbogbo ilé ìta ṣe ń ṣe lórí social media, a ṣe ń ṣeré ọwọ́ ni. À ń ṣeré ọwọ́ ni. So mo kí bàbá Akíntóyè pé ẹ dúró, ohun yóò yí padà. Ó ń bá Tinubu ṣiṣẹ́, ó ti gbọ́wọ́, ó lè Akíntólè bla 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 blo blo blo, bàbá ọ̀dá wọn ló. So mo kí bàbá, ẹ tó bá nírú bàbá yẹn nílé kó gbé bàbá ẹ̀ jáde, ẹ gbé dáàdì yín jáde. Púpọ̀ ní dáàdì yín gan ṣe rí,
ẹ̀bá tí náà fi máa bú ebú mọ́ níbí báyìí ni ẹlòmíì dádì ẹ̀ ò ṣe é rí torí Nàìjíríà ti fìyà jẹ dádì ẹ̀ so dádì ẹ̀ ò ṣe é rí. So mo kí bàbá kí tó yẹ dáadáa ẹ̀yin fọkànbalẹ̀ bàbá èmi ni máa yọ Nàìjíríà lẹ́mìí gbogbo àwọn ọmọ Yorùbá tó ṣì kù Tinubu gan sẹ̀fà máa yọ Nàìjíríà kúrò lẹ́mìí ẹ̀ mo ń wẹ́rù fáìlànà ní Kaduna bẹ́ẹ̀ ni fìlà máa wo bẹ̀ mo ní lọ́wọ́ àti múra yẹn sílẹ̀ mo kí gbogbo ẹ̀yin tí ẹ lọ sí Abẹ́òkúta àrígbòwò rà Koiki dà kí ẹ̀ ráwọn èèyàn kan síbẹ̀ ni mo wá láìkè voice kan tí mo gbọ́ ẹlòmíì torí Ìgbòho ló ṣe ń ṣe Yorùbá nation èmi ò ṣe Yorùbá nation torí Ìgbòho mo ń ṣe Yorùbá nation torí pé mo fẹ́ kí ìran mi kó free but a lè ṣe Yorùbá nation tá a bá rí Ìgbòho a tún lè ṣe Yorùbá nation without Ìgbòho torí tí Ìgbòho bá ti gbé representative jáde kí ló ti lẹ tí wọ́n ń wá Ìgbòho fún. It shows that heart wa àmọ́bi tó wà. Mo kí àwọn tó lọ represent wa lánàá ní Abẹ́òkúta ní Ogun State àkúṣe takuntakun kò ní sú wa kò ní rẹ̀ wá. Mo kí bàbá kí tó yẹ lẹ́ẹ̀kan sí mo kí gbogbo ìyá gbogbo náà ni máa kí dáadáa mo sì ń kí bàbá kí tó yẹ 90 years old. The last call tí bàbá pè mí láàrin bàbá ti pè mí láàrin mi lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí a ti sọ̀rọ̀ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀ yìí and every time tá bá sọ̀rọ̀ bàbá yẹn ṣì wà eloquent tẹ́ ẹ̀ bá mọ òyìnbó eloquent bí a tẹ́ bá rẹ̀ tó lè bá yín ṣètumọ̀ ẹ̀ ní àyàngbìfọ̀ lédè Yorùbá at 90 years old bàbá yẹn ṣì wà eloquent tó bá sọ̀rọ̀ kò dátọ́ lẹ́nu kò ṣe ọ̀rọ̀ sọ most of ọ̀rọ̀ tí bàbá bá mi sọ èmi ìwà public ta lè sọ but most of it are private but kò sí nǹkan tí bàbá ń sọ náà ju pé tí bàbá bá wo tí bàbá bá rí program kan àbí bí wọ́n gbọ́n kankan mo máa ń wọ́ndà tẹ́yìn kan bá tẹ̀ ń bínú pé ti Biafra bàbá follow program àwọn Biafra bí mélòó mẹ́ta kan gbogbo ẹ̀ mo lè fi sọ ìyàn ṣe tí a lè sọ ẹ fi Biafra sílẹ̀ kọ́ máa bá ti wọn lọ but Igbo tó bá dánwò nígbà a máa tákùlẹ̀ every time tí bàbá bá pè bàbá máa ń jẹ́ kó rán wa tó ọ máa ń ṣèrántí pé Nigeria ò lè work is a failed country so ó máa ń yà mí lẹ́nu tí mo bá wá rí àwa tó bí ní 1970 láti 19 ká tẹ̀sán pé àwọn tó bí ní 1960 bóyá lẹ́mí wọn torí pé àgbà ti dé kò rẹ́ ṣe gbogbo wọn àwọn tó bí ní 1950 àwọn tó bí ní 1940 torí àwọn bàbá Akíntóyè I believe they are 1930 anybody tó bá bí ní 1940 tó sì ń sọ fún pé Nàìjíríà máa da tó wà lórí ilẹ̀ ayé ìrọ̀lọ́pàá wòlíì ni babaláwo ni àfáà ni gbajúmọ̀ ni tó bí ní 1940 tó wá ń sọ fún èèyàn mọ́ àwa kí múra mi láti 19 àwa tó bí ní 1970 ọmọ 1978 lè ní pé Nàìjíríà máa dá ṣé bàbá tó bí ní 1930 yẹn ṣé orí ẹ̀dọ́ta ni kò ń ṣe pé mò ń bú bàbá ẹ mọ̀ bàbá tó bí ní 1930 ó ṣàmọ́ tí bàbá ẹ̀ mọ́ tó rí bàbá tó bí ní 1930 àbí fi double check ni o fi wo year 1935 Stephen Adebanji Akintoye was born in 1935 now báwo làfáà kan ṣe máa wá sọ fẹ́mi nísìn pé ẹni torí pé
mo jẹ́ mùsùlùmí mo ń kiri wákàtí 5 àwa ń béèrè pé ká dá dúró ó wá ní Nàìjíríà máa dá ká máa lọ yan náfìlà fún Nàìjíríà. Mo bá àfáà mi kan sọ̀rọ̀ lánàá, àwa láàfáà lọ́wọ́, a ní pásítọ̀ lọ́wọ́, a ní babaláwo lọ́wọ́, gbogbo wa ọmọ ìyá kan náà ni wá. Àfáà yẹn wá ń bá mi sọ̀rọ̀ pé ká máa báṣẹ́ lọ, èmi àti wọn fojú kanra báyìí rí, bá ti ṣe fídíò kọ̀ rí. A dẹ̀ ti ń sọ̀rọ̀ nísìn láti kí má exaggerate, kì í ṣàtọ̀ pé bí láti 2021, I'm not sure bí a sọ̀rọ̀ ní 2020, bá ṣe connect gan mo lè sọ pé báyìí ni, just like bí gbogbo wa ṣe ń connect, tẹ́mi wa tó ń connect gbogbo wa. Àfáà yẹn sọ pé kò ń ṣe pé wọ́n sọ fún àwọn ọ̀rọ̀ Ìgbòho, Ọlọ́run wá fi gàgá Ìgbòho wà wọ́n ni, kò ń ṣe pé àwọn ọmọ Ìgbòho rí. Àfáà nìyẹn, àfáà tó ń kírun yan náfìlà, ó dẹ̀ gbà fún Ìgbòho, kò sọ pé ẹlẹ́bọ ni wá, kò sọ pé Ìgbòho ẹlẹ́bọ, kò sọ pé Yorùbá nation ẹlẹ́bọ, but àwọn àfáà tó fẹ́ jẹ́ kí ẹ rí ayé gbé, àwọn á sọ pé ẹlẹ́bọ ni wọ́n. Àtẹ̀dúpẹ́ pé bàbá wa ọmọ Musa Buhari, bàbá yẹn tó bá sọ̀rọ̀ Ìgbòho, ẹ rí pé àwọn àfáà tó ní làákàyè ni. Ẹ wo Ìmáàmù Ọ̀fà, ó ní Nàìjíríà tí kò ṣe títì láti 1960, kò fún wa lómi láti 1960, kò fún wa ní healthcare láti 1960. Ìwọ tí wọ́n dẹ̀ bí ní 1940, ẹ wá ń sọ fún bàbá tó bí ní 1930 pé Nàìjíríà máa dá. So gbogbo àwọn kátígórì èèyàn bẹ́ẹ̀, àwọn kọ́ ni a ní láti bú wọn mọ́. Àwọn wọ́n ti wà ní stage tí wọ́n lè ní understanding tó ń pè Nàìjíríà mọ́. Whoever they are, ẹni tó bá wà ní 1940, àwọn tó bí ní 1940, ẹni tó bí ní 1940, wọ́n bí bàbá Akíntóyè ní 1930, so à ń grade ẹ̀ nísìn. Ẹ wá ń sọ fún àwa pé ká lọ máa béèrè fún restructure. So bàbá Akíntóyè ni mo ṣe ń kí, gbogbo kú àdúrótì àwọn ọmọ ìrànmọ́ aládé, àwọn ọmọ Odùduwà, kò sí ìta pé tó dánú ẹ̀. Ẹ má send a request àti ìgbéyàn kankan wọlé. Internet yẹn ó flick, so gbá wa dànù kúrò lórí Twitter space, Twitter video space wa ṣe wà on, so carry start yẹn quickly padà. Africa ni àtẹ̀dúpẹ́ pé internet yẹn stable lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, àní sọ̀rọ̀ kí yẹn padà. Yẹ́ ò tọ́ bí Tinubu, whatever the age tó bá máa lò, it doesn't matter. Ìyẹn Jagaban, how old? Báwo ni Tinubu ṣe máa wá sọ fún mo look fresh, mo shave ni kí n tó wẹ̀? Wàhálà Yorùbá nation tá gbé dání, ó ti sọ wá darúgbó kalẹ̀. Gbàdúpẹ́ fọ́lọ́run. Tinubu was born in 1952. So Professor was born in 19... Akintoye was born in 1930. Wọ́n bí Tinubu ní 1952. 1952. President Kákọ́ pọ́nlé. Bàbá pín president náà kò matter, but just for àpọ́nlé, President Bola Tinubu was born in 1952. He's currently 73. Ẹ má worry nípa any other age. Age tí Wikipedia gbé wá nìyẹn. Any other age, ẹ má worry nípa age ẹ jẹ́ ká go with that. So Tinubu is 73. So báwo ni ẹni tó bí ní 1930 àtẹni tó bí ní 1950? Kí ló dé tí kan sọ pé Nàìjíríà ò lè dá mọ́? Ìkan dẹ̀ sọ pé Nàìjíríà máa dá. Ẹ jẹ́ kí n kàn sáré appreciate ẹ̀yin tẹ́ ti wọlé.
a ṣe ń padà bọ̀ lọ́dọ̀ bàbá Akíntóyè torí pé kí n kọ̀ kí èèyàn wa pé àkọ́ àdúró tì. Mo kí lórí Facebook a dẹ̀ record a ní spare phone láti fi ṣe audio jáde, so èyí tẹ́ bá expect audio lórí this particular program kò sí audio. Mo kí bàbá wa Délékè, mo kí Ibrahim Lasisi, Ògúnmọ́lá Abíọ́dún, mo kí ẹ má bínú àròwó fi ṣe mixlr ní ìyẹn là ṣe tán láti joy àti complain títí gbà táwọn ọ̀dẹ́ sọ pé kò necessary, so a lè fún wa lẹ́ edic. Mo kí bàbá Muritala Kẹ́hìndé, Ọlá Mọ́rẹ́níkejì, mo kí Shop Bello, anyway, Abdulwasiu, mo kí ẹ, Tijani Abdul Ọlọ́run, mo kí yín. Gbogbo ẹ̀yin Muslim, ẹ má yẹ káwọn àfáà yín kọ́ confuse yín o lórí ọ̀rọ̀ Yorùbá nation, torí ìyà tó ń jẹ mùsùlùmí tí mo rí lẹ́kọ̀ọ́ ó kọjá bẹ́ẹ̀, ìyà tó ń jẹ wọ́n ní Kwara ó kọjá bẹ́ẹ̀, ìyà tó ń jẹ wọ́n lẹ́kìtì ó kọjá bẹ́ẹ̀, ìyà tó ń jẹ Muslim tó jẹ́ Yorùbá ní Nàìjíríà lẹ́ni ẹ̀ 3 square meal jẹ́. It shows that Nigeria ti fail Muslim. Torí ó ṣeé ṣe kẹ́ máa lọ sí àsàlátù, mo kí Aziz, tó ti bá mi ṣe ti bí yẹn brother mi dáadáa. Ẹ̀yin Amẹ́ríkà náà lẹ máa ń jẹ́ ká slow down, tí mo máa fẹ́ kẹ́ jí ká tó bẹ̀rẹ̀ program. Mo dẹ̀ mọ̀ pé gbogbo oníṣẹ́ ń dìde nísìnyí ní aago 6:30 àwọn tó ń lọ bí iṣẹ́ ṣáà láti jí yàtọ̀ fáwọn tó lọ ṣe night. Mo kí Ọpẹ́yẹmí, mo kí gbogbo ẹ̀yin Muslim, mo kí gbogbo ẹ̀yin Christian. Ìjàgbára òkè máa ṣe lè ní ẹ ṣé gan ni, mo dúpẹ́. Ẹ mọ̀ pé tíyàn bá ti promise yàn ní nǹkan ẹ̀mí yàn wà níbẹ̀, mo jẹ́rìí ẹ̀. Bàtà kan kẹrí lẹ́sẹ̀ mi tí mo wọ̀ lọ sí Benin tí mo lọ fi bá talon búùtù yẹn òun ló bá mú wá láti Amẹ́ríkà wá London. Ẹ comment, kẹ́ share, ẹ pa àwọn èèyàn wọlé. Ẹ bá fẹ́ràn àwọn ọmọ tí wọ́n sì sọ pé àwọn fẹ́ Nàìjíríà. Mo monitor Big Brother, mo ti mú information méjì jáde nínú ẹ̀ tí mo fẹ́ lò. Má sáré kọjá, jókòó kó farabalẹ̀ gbọ́n tí mo fẹ́ sọ. Ó lè má tẹ́ lọ́rùn bọ̀ jókòó, torí mo sọ fún ẹ pé bí by an international platform. Nǹkan méjì ni mo rí lára Big Brother yìí tí mo fẹ́ sọ lórí àfẹ́ni tí ó bá monitor Big Brother dáadáa ló lè mọ̀ tí mo fẹ́ sọ rẹ̀ lórí, èmi nìkan mo mọ̀ tí mo fẹ́ sọ rẹ̀ lórí. Ẹ̀kọ́ rí àmàdé bẹ́ẹ̀. Mo kí bàbá wa Dorothy, so ẹ̀yin tẹ́wà ń bẹ̀ mo ti kí. Ẹ jẹ́ ká lọ sórí YouTube. Ọlánìpẹ̀kun, mo kí ẹ gbogbo Ifọ̀. Mo kí Ládọjà Lam, mo gbé kò ń ṣe bàbá wa Ládọjà tí wọ́n ṣe jẹ́ Olúbàdàn. Mo kí Olúwakẹ́mi Adéọ̀ṣun yá wa grandma, mo kí yín. Mo dẹ̀ fẹ́ máa fọwọ́ kan fóònù ẹ̀ kó má lọ mute kí ó gbẹ. Àpábí ò sì wà ní London. Intel mi is a critical stage. That's all my intel has given me so far. But I monitor situation. What's hospital in Nigeria? The most I see London. Why am I not seeing my life? So mo kí gbogbo ya, mo kí our grandma Comfort Ológunjà, mo kí àwọn GR1, mo kí ẹ̀ǹtẹ̀mí lórí TikTok. Then Yoruba people are not so disrespectful. Bàbá tẹ̀ fẹ́ràn Tinubu lẹ́ǹkankan máa fún ní àpọ́nlé. Ara rẹ̀ ń ta àwọn ọmọ Ìgbò yẹn gan. Wọ́n ní Koiki, you too, you don't collect money. You know they do like this before àwọn wèrè. Àwọn òsínwín. Mo sọ̀rọ̀ lu Peter Obi, wọ́n ní mo ti gbọ́wọ́ lọ́wọ́ Tinubu. A ti jà dáadáa lórí Facebook ìmọ̀ àtàwọn ọmọ Ìgbò yẹn. Mo á rí pé bàbá wèrè ni wọ́n, òsínwín. Kò ní àwọn Biafra gidi o. Púpọ̀ ní wọn rí Nnamdi Kanu bá sọ̀rọ̀, àwọn náà lọ́ta àwọn ọmọ àlè. Wọ́n ti abandon Nnamdi Kanu, gbogbo wọn wọ́n ti abandon Nnamdi Kanu. Ìjà ló ń bára wọn jà bí ẹ̀sùn oníwò lè mọ̀, mo ń bọ̀ lọ́dọ̀ tí wọn náà. Ara táwọn is a critical stage. Àwọn ọmọ àlè, àwọn àbínú. So mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé, bàbá wa Gbàdámọ́sí, tó ti bá ti tẹnu bọ̀rọ̀, mo nílé máa àkọ́mọ kí ní bá ṣe ń lọ ni. Ẹ comment o. Kọ́mẹ́ǹtì rí, mo kẹ́ǹtẹ́ wà lórí Twitter space freedom. Mo ń bọ̀ ní Ghana láìpẹ́, owó ni ó ṣe ń dá wa dúró àti lówó ta fẹ́ fi rìnrìn àjò àfi dé Ghana tó bá ti wà.
mo kí gbogbo ẹ̀yin tí ẹ lọ sábẹ́kúta lánàá, mo kí alájà Ìbírónkẹ́ Ọkọ́ya. Ṣé fámílì àwọn Ọkọ́ya ní àwọn Ọkọ́ya, àwọn ọmọ Ọkọ́ya ń gbádùn àwọn tẹ̀ dá sọ́rọ̀ Yorùbá nation ní tó kàn. Self-determination is not negotiable, bẹ́ẹ̀ ni bàbá wa Mọ́táyọ̀. Mo kí Adébáyọ̀ Adéṣínà, mo kí bàbá wa Tani Ọ̀wọ̀ ọpẹ́, ẹ má bínú tí bá pronounce ẹ̀ dáadáa. Mo kí ìyàwó grandma Daniel, bó dẹ̀ pé sister ní ẹ̀tẹ̀ tí lè jẹ́ grandma, ojú ló ń dán rẹpẹtẹ, ẹ má wọrí àti nínú ẹ̀ máa ti ní àwọn ìyàwó tó dá lọ́wọ́. So mo kí ìyàwó Daniel Roslyn, ẹ káàárọ̀. Wọ́n ní good morning, Yorùbá nation no going back. Òun lọ́nà àbáyọ, kò sọ́nà àbáyọ kankan mọ́. Mo kí ìyàwó Bọ́lá, mo kí yín, God bless you boss man, Yorùbá nation. Àwọn kan tẹ́ ní mo wà ní court brother mi kan ní ó ní wọ́n sọ pé Koiki inú court wo ló wà. Èmi ò study ní Nàìjíríà, so mo sí nínú ayé, mo dẹ̀ sí nínú black axe. You innovate, mo kí ẹ. So London mo ti kàwé, ìwé díẹ̀ náà ni mo dẹ̀ kà. Kò dẹ̀ sígbà tí yàn lè kàwé, ní tí mo fi like UK nìyẹn. Ó bá dàgbà wà kàwé. Mo kí gbogbo ẹ̀dẹ̀ ti wọlé. Intel ṣe fún bẹ́ṣẹ́ wọlé ẹnìkẹ́ bá máa sáré pín ètò yẹn. So kákọ̀ kí àwọn tó wà lórí YouTube náà kọ́ máa ní Koiki ẹ̀. Ó dẹ̀ wá rí àwàtàwà lẹ́gbẹ̀ẹ́ bíbà ẹ̀ náà. Àwọn bá fi account number síta because àwọn staff wa ìrìn àjò pọ̀ ní week ta fẹ́ lọ sí. A máa délé Ifẹ̀. Àwọn staff wa máa lọ sílé Ifẹ̀. À ń lọ Àkúrẹ́, à ń lọ Oǹdó. These are a lot of trips and it needs money. Kò ń ṣọ̀fẹ́. So èèyàn wa ẹ máa bá wa gbọ̀nwọ́ sáwo nígbà tásìkò bá tó. Bó a ṣe ń bá program lọ àdẹ̀ kanjú. A ti wà off for 48 hours. Tí ìbá sí ní life kò mí pé mo ṣe Yorùbá nation náà. Èmi náà ní family ẹ̀kún sọ pé màmá ìyàwó mi ẹ̀gbọ́n wọn ṣaláìsí. So I have to also have a bit of respect for the dead. Kọ́lọ́n kò forí jẹ gbogbo àwọn kó wa. Bàbá Bòbóyè mú kí Adégbọ́lá Ọládéméjì, wọ́n ní good morning. Adéníyì Adégòkè, good job brother, ẹ ṣé gan ni. Ẹ like 2 piece yẹn. Omi tákù tí ọ ní. Ẹ mọ̀ pé ṣòkòtò ẹ̀lẹ́ máa ń rí. Ṣẹ́tẹ̀ lélẹ̀. Àbápolówó ọ̀fẹ́ ló fún mi. Àgbó lọ́wọ́ wọn. So ó nice gan ṣẹ́rí bóyá dúró lára mi. Ṣẹ́rí London boy. Tó bá yẹ pàṣẹ Yorùbá nation nísìn ni èmi náà máa gbogbo tó yẹ kí èèyàn máa ṣe èèyàn máa ṣe. Ẹ ti restrict wa. Àwọn tó dẹ̀ fún wa ní ambassadorship nígbà táì ti bẹ̀rẹ̀ Yorùbá nation, mo lè dárúkọ yọkan ẹlẹ́lọ́kan fáwọn ní London. I was a brand ambassador for Oluolu. Brand ambassador for Oluolu in the UK. Gbogbo àwọn pàtàkì mí sí ni ìyàwó mi ṣe máa ń sọ pé àwọn Oluolu tẹ̀ fún wa ní epo ọ̀ fún wa ní pounded yam. Mo ní jọ̀wọ́n pé iṣẹ́ tí mo gbé dání. Mo kí ẹ dáadáa. Bẹ́ẹ̀ ni èèyàn kan fún wa ní 1,000 naira ara àwọn tó lálùbáríkà nìyẹn. Kò sówó tó kéré. Gọ́ọ̀mẹ̀ntì ti gbé àwọn yẹn mọ́ra, kò ní bàjẹ́ fún Ọlásùnkànmí. Super Falcon Captain Rashida ó ti kígbe síta, ó ní àìtí gbọ́ $100,000 o. So ó ṣe gan mo kí ẹ. So mo kí bàbá wa Ọmọlájà, ó fún wa ní 1,000 naira super chat. Owó náà ni. Torí $2 lọ ní kéèyàn máa fi jẹun. Orí bàbá Akíntóyè ni mo ṣì wà, mo ti gbẹnu kúrò níbẹ̀. So bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, ẹ mọ̀ pé ẹ̀rí mi lọ́tọ́jọ́ mẹ́ta, sọ yín náà bá wa share, ẹ lọ sórí àwọn platform yìí, ẹ lọ pe àwọn èèyàn wọlé. Àwọn ọmọ Ìgbò máa jókòó báyìí nísìnyàn, àwọn yẹn ti ní tribal bigot, kìíní kan bigot, nínú àwọn wèrè, àwọn òsínwín. Ẹ̀rí bàbá àwọn area father tó ń sunkún. Wọ́n ti change orúkọ kúrò lérí area father. Ọlábídé Bàdó bus stop. We are happy, inú wa dùn. Ìyẹn mi ìpàrẹ́ ti Ìgbò, ẹ gbá lẹ́yìn, ẹ fi Peter Obi sílẹ̀, ó lè ní criminal, ọmọ àlè. Wọ́n ti bá ń fa account síta ẹjọ́, ìrìn àjò ta fẹ́ rìn pọ̀ láti ìjọ Saturday làwọn staff wa ti máa bọ́ sọ́nà. Èdè ni Thursday. Látijọ́ Saturday
láti máa bẹ̀rẹ̀ sí move àwọn staff wa ẹ mọ̀ pé torí àwọn ọ̀nà yẹn ò dá èmi ò ní fẹ́ kọ́rin lálẹ́ ẹ jọ̀ọ́ ẹ support wa kí ẹ lè bá rí ìgbádùn wa. Now mo ti kẹ́yìn èèyàn dáadáa I'm asking as we go along the line please share the program and invite others to do so. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ mo kí bàbá wa Shehu Ahmed mo kí gbogbo àwọn wòlíì nígbà tí mo London báàgì tí mo gbé dání kò jù báyìí lọ that was in 1998 báàgì mi ò jù báyìí lọ small bag kí ló wà nínú ẹ̀ 1000 tẹ̀sùbà tó máa ń fà yẹn o kí irun tó mi irun tá à ń kí kò bà Yorùbá nation jẹ́ má jẹ́ kó gbé ẹni gógó ìyà tó jẹ wá làwa ṣe sá lọ alájà ni màmá tó bí mi kò fẹ́ rí òwò ṣe nínú Nàìjíríà ní 1990 ni mo sì mi ṣe jápa so téèyàn kan bá wọn sọ fún ẹ pé Yorùbá nation tó ń ṣe yẹn àwa mùsùlùmí ò ní fọwọ́ kàn án àní fọwọ́ kàn torí Koikimedia ìyá tó bí mi bàbá tó bí mi aláàjì ló ń jẹ́ Ebenezer Obey ṣì wà láyé ẹ lọ bá bàbá yẹn níbikíbi tẹ́ bá ti lè lọ ẹni ṣó mọ bàbá kan tó ń pè ní Alhaji Mojid Ọmọ́táyọ̀ Koiki tó bá ti gbọ́ constant star ẹ lè má gbọ́ èyí tẹ́ṣọ̀ bí lánàá àwọn ìyá tó bí ní 1940 àhẹ́ àwọn ìyá yẹn dá àwọn orin yẹn mọ̀ bọ̀ àwọn tó bá gbọ́ constant star lọ Google ẹ̀ popsi mi ló ń kì bẹ́ẹ̀ ikú ló bọlá jẹ́ ni Ọlọ́run tètè mú lọ sọ́hùn àmọ́ reason tí ó tó bá wà láyé nísìn ó lè má support Yorùbá nation ó lè jẹ́ àwọn bàbá tí màá máa fi pè ràn lọ́wọ́ ni bàbá tèmi náà máa jẹ́ torí pé bàbá tiẹ̀ nísìn tó bí ní 1940 ó sì sọ fún wa pé Nàìjíríà máa da ìwọ ọmọ tó bí ní after that ìwọ náà wá accept rubbish yẹn màmá tèmi category yẹn torí yí ẹ̀kọ́ bí màmá tèmi ó ti accept ìlú òfò ní Nàìjíríà òun ló gbé òun sá kúrò nínú Nàìjíríà ní 1990 ni mọ́mísí mi ló fi Nàìjíríà sílẹ̀ precisely around 1992 I was in secondary school Abẹ́òkúta grammar school wọ́n lọ fi wá hostel torí wọ́n ti wá ní access sí data kékeré àbí ó wá wà lórí TikTok gbogbo akọ́la máa jẹ́ pẹ́là gbogbo ala tún lè jẹ́ pẹ́là ọmọ bọ́ọ̀ yẹn tó ń pariwo nísìnyí pé Lagos State ní kò wọ́n san 35 million ẹ̀ṣọ́ lọ bọ́ fẹ́ ní social media ni owó tí wọ́n san fáwa náà ní kéékèèké tá a ṣe ń rí gbà lórí social media à ń san tax fún à ń san tax tó bá di ọjọ́ iwájú a máa tax yín lórí owó tó bá gbà lórí òun lélẹ̀ invoice tí Facebook send sí mi àwọn náà ti ń send change kékeré òun tí owó tó pọ̀ torí o lè rò pé owó tó pọ̀ ni Facebook náà ti fún wa ní $15 wọ́n tún send invoice kan $80 mo gbọ́dọ̀ sọ fún British HMRC pé mò ń gbowó lórí social media so tó bá wá ní wọ́n ní kò san 35 million ẹ kó declare income tó ń wọlé fún lórí TikTok torí ibẹ̀ ni wọ́n náà ti fi pa owó èmi dẹ̀ sọ fún ẹ pé kò ń sórí TikTok ló ti fi pa owó industry ilẹ̀ máa ṣiṣẹ́ gbogbo nǹkan máa work ibẹ̀ ló ti máa rówó gbogbo aláfẹ́ wà lórí TikTok gbogbo owó tí TikTok ti fún mi lájọ́ ta ti ń ṣe live nísìnyí kò tí pé £20 £10 ni mo lè screenshot ẹ̀ kí n send ẹ̀ sí ẹ èmi nìkan ni media tí mo lè sọ fún yín pé iye báyìí là ń gbà lórí social media torí kò ń ṣòwò social media là ń dúró dè ẹ̀yin tẹ máa support wa tẹ máa ràn wá lọ́wọ́ ọ̀nà àbúyìn láṣìírí ilé lọ sọ fún yín lórí social media àní kí country ṣiṣẹ́ kí gbogbo wa lè rí ọ̀nà àbáyọ àwọn ń sọ pé bàbá tó bí ní 1930 ká padà sọ́dọ̀ bàbá Akíntóyè ibi báyìí ni máa ti ṣàlàyé fún ẹ bí nǹkan ṣe ń lọ because many of you don't know what is going on. How many hours ló fẹ́ ṣe lórí TikTok kó tó make $1,000 tó bá tẹ̀ ṣídìí sílẹ̀ ẹ má bínú ìyá wa lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ àlùfànṣá ni kó gbé ọyàn síta ọmọ tó gbọ́yàn síta nísìn gbogbo alamọ̀rúṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀ akọ̀ sọ pé wọ́n disrespected bọ́ ṣe já sí wòwò yẹn àwọn tó dẹ̀ máa fẹ́ràn nǹkan tó rí yẹn kódà àwọn tó jẹ́ obìnrin wọ́n sọ fún mi pé ìtọ́mọ yẹn gbé sára ó kọjá bẹ́ẹ̀ obìnrin ló ń sọ bẹ́ẹ̀ fún mi o irú ẹ̀kọ́ là ń sọ à ń sọ pé kí decency wà yẹ ìgbẹ́ débẹ̀ torí mo fẹ́ máa connect gbogbo ẹ̀ ibi tí bá sọ̀rọ̀ lọ tí bá gbàgbé rìn wáyé mi padà mo sì ń bọ̀ lórí
mo fẹ́ sáré fi kankan bitcoin láàárọ̀ yìí bitcoin láàárọ̀ yìí mo kí yín mà mo kí yín sà bitcoin has now reached $124,000 economic times ilé sọ léyìí o kò ń ṣe Koikimedia o torí púpọ̀ nù yín mọ̀ tó ń pè ní information kàn jókòó sórí social media ibi ìbáyìí ló ti máa gbọ́ ọ̀rọ̀ Yorùbá nation tó máa link mọ̀ tó ń lọ lágbàáyé àbíbánẹ Tinubu a máa bá Tinubu negotiate tó bá wùn yín kẹ́ sọ pé àti dalẹ̀ you're bomb bastard ẹ má bínú pé mo tún lo language ìyẹn ọ̀dẹ̀ American sọ fún Trump wọ́n sọ fún Putin ní sìn wọ́n máa pàdé lọ́la ní 15th of August ìjà tẹ́ ń jà ní Ukraine ẹ̀mí ti pọ̀ tó ti kú ẹ ti bà nǹkan jẹ́ kí ló fẹ́ gangan Putin ká jókòó ká jọ sọ you will sit with the enemies but most of you don't understand the movement mo sọ fún yín pé orí Yorùbá nation tá à ń ṣe orí social media kọ́ but the only thing we will not do is we will not compromise the movement ọba kan ní sọ pé tó dáa wá bá òun ká compromise movement yìí interdúrólé lórí náà la máa sọ fún wọn self determination alele stop this bad language even if you are angry ẹsẹ̀ wọlé ni ìbá sọ pé àní sanbọ́ ẹ̀ mọ́ ìjọ ọ̀lẹ́ ti rí tí mo ti sọ à ń gbìyànjú ni ẹ máa sọ ìta máa sọ fún wa níbí ìbá àti gba advice ẹ ṣe èmi máa ń like advice but tí bá fẹ́ sọ àti máa sọ ti pẹ́ Bitcoin is $124,000 richest all-time high tó bá jẹ́ pé nígbà tí wọ́n ní kára Bitcoin ẹ ṣe gan ni ẹ mọ̀ pé mo gbé lóyìnbó tí bá ń wà bí ọmọ ọ̀tá tí mo ń ṣe bí ẹni tó mo wà civilized gan Yorùbá nation ló sọ wá di gbogbo eléyìí tó bá dẹ̀ ń jàjàgbara orí ẹ̀ gbọ́dọ̀ máa kán torí wèrè pọ̀ lórí social media. I lived in the UK for 27 years. Mo dẹ̀ mọ̀ tó ń pè ní etiquette because hotel ni mo ti ṣiṣẹ́ for more than 10 years. But a lè bẹ̀rù àjò ìdání báyìí ká má rí àwọn wèrè àtàsínwín nígbà míì láàrin wa tó máa wá tọwọ́ bọ̀ yín lẹ́nu bọ̀ ẹ ṣe gan ni à ń sọ̀rọ̀ àlùfàǹṣá níbí báyìí. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé ara ká sọ pé nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation ní 5 years ago lánìí kára Bitcoin ẹyọ kan àwọn kan á ní kí la fẹ́ fi Bitcoin ṣe. Bitcoin nísìn ti di $124,000 that's about £90,000 tó bá lé ẹyọ kan nísìn má ta o torí pé ó sì lè lọ sókè ó dẹ̀ lè já wálẹ̀ ibẹ̀ kọ́ la fi lọ intan sọ ni pé báwo ni ẹni tó bí ní 1930 bàbá Akíntóyè ó wá ń sọ fún gbogbo wa pé Nigeria is a failed country ẹni tó bí ní 1950 President Tinubu ó wá ń sọ fún wa pé Nigeria máa dà it could be for reason bí a Tinubu rí àǹjọ̀nú tó ń wò lórí òfurufú bí ó dẹ̀ lọ bá àǹjọ̀nú nísàlẹ̀ tó àǹjọ̀nú wà ó ibi tó bá mọ̀dé ló mọ̀dé ó nǹkan bẹ láyé ibi tíyàn bá mọ̀dé ló mọ̀dé so bóyá Tinubu wá rà àwọn kankan táwọn ò rí pé Nàìjíríà sì máa dá irọ́ ló wà níbẹ̀. Nigeria is a failed country. Told any progress. Ìlú tí ó wà backward kí ló ṣe kí ní ẹ̀tẹ̀ ti gbé wa jáde ṣáàmù rẹ̀ tètè mọ̀ StreamYard yẹn network lẹ́ẹ̀kan nìyẹn ó gbá wa síta I hope the Facebook yẹn ò tí disconnect bàtà rí screen fi monitor ẹ̀ alright let's quickly go back mú tẹ̀ mọ̀ látẹ̀kàn ṣáà. I don't know how long it has been like that. I think we are back. Facebook. Let's bring my screen back. Okay, we're out now. And the internet man fluctuates. Now, kí ni impression pé Nigeria ṣì máa dá tí ó wà nígbà àyà tí ó torí ó jẹ́ Muslim ó kírun tó èmi náà torí ó jẹ́ Christian ó ṣàdúrà fáwọn tó jẹ́ Kristẹni àwọn tó jẹ́ àwọn àfà àwọn wòlíì tó jẹ́ wòlíì àgbà wọ́n mọ̀ pé Nàìjíríà ò ṣiṣẹ́ wọ́n mọ̀ mo kí Allen Conde Asabari Entertainment mo kí ok wọ́n náà wọ́n rà account lórí screen àjù síbẹ̀ láìpẹ́ wọ́n mọ̀
mo kí ẹ Yorùbá Nation la fẹ́ TV mo fojú pẹ́rẹ́ gbogbo Hong Kong wọ́n mọ̀ pé Nigeria is a failed country. Báwo lèèyàn ṣe máa ń kọ́kọ́ mọ ìlú tó bá wà failed tó bá ti fail látara aráàlú nìyàn máa ti mọ̀. Ìdí tí Nigeria bẹ́ẹ̀ ṣe jẹ́ failed country kò ju pé Nigeria fúnra rẹ̀ tá à ń sọ yìí kò ṣe country ó di méjì. Ṣé mọ̀ pé tó bá jẹ́ pé Nigeria country ni mo kí bàbá Bámidélé Mohammed Ọládélé Israel mo kí yín. Tó bá jẹ́ pé Nigeria tá à ń sọ yìí country ni a lè defend it, but báwo ló ṣe fẹ́ defend ìlú tó kì í ṣe country? I am not talking about kò síná kò sómi kọ́ là ń sọ yìí nísìnyí. À ń sọ̀rọ̀ the critical aspect of our identity. Gbogbo ń ta dúró lé lórí pé a fẹ́ gba Yorùbá nation, a fẹ́ gba Odùduwà republic, a fẹ́ dá dúró, a fẹ́ máa ṣèjọba ara wa kò ju identity wa lọ. Ẹni gbogbo tó kù tá kàn sọ yẹn, àwọn yẹn is just like a kàn add the money. Anything short of pé identity wa is a fraud. Nigeria kọ́ ní identity wa. But àwọn òyìnbó fi wá rẹ́rìn fáwọn tó ṣì accept. Mo kí bàbá wa Ayuba Adébíyì gbogbo wa ni máa rọ́wọ́ yín ẹ ṣé gan ni sà. Àwọn tó ṣì accept this nonsense is because wọn ò mọ tó ń pè Nàìjíríà. Níjọ́ tí gbogbo wa bá ti accept ìpamọ́ tó ń pè Nàìjíríà, then Nàìjíríà máa dissolve very faster than bá ṣe ń ṣe lọ yìí. But báwo ni ẹni tó wà ní àárín Ọ̀ṣọ́dì tó ń tajà nísìn wọ́n bí sínú Nàìjíríà ó ti pé 60 years old ẹ wá lọ bá pé Nàìjíríà ò kìí ṣe country? Báwo la ṣe fẹ́ bring information yẹn to their level fẹ́ni tó ń tajà tó kàn ta ìgbà tí mo lọ mo tẹ̀wọ̀n pọ́n ṣe máa ń ta I'm sure pé àwọn ọmọ Yorùbá ò kì í ṣe àwọn Igbo àbí Ghana àbí àwọn ẹ̀yà kan ló máa ń ta pọ̀pọ̀fù yẹn adley ni Yorùbá fi ń ṣerú business yẹn mo rí àwọn tó máa ń ta pọ̀pọ̀fù yẹn pẹ̀lú fọ́ọ̀kì yẹn ẹyọ kan báyìí pápápápá. Báwo la ṣe fẹ́ sọ fún tó bá tẹ̀jọ́ ọmọ Yorùbá ni báwo la ṣe fẹ́ sọ fún Yorùbá bẹ́ẹ̀ pé Nàìjíríà kì í ṣe country? Òun ni problem tá a ṣe experience torí bá ṣe ń sọ fún yín àwọn tí àwọn náà fẹ́ jẹ́ Nàìjíríà kó ṣe máa jẹ́ country àwọn náà sọ fún yín pé election ni the next thing. Election is the next thing. Alan Conde yìí brother mi tó bá sọ pé ẹni tó ṣẹ́rí táwọn bá tẹ̀ ń sọ̀rọ̀ láàrin gbogbo àwa mídíà èmi ni mo ṣe attack Britain jù bí àtòrí mi wá ń gbé láàrin wọn. Mo ti rí brother mi ẹ̀gbọ́n mi Frank Bello ó ti pè mí rí mo ti sọ́rí kò ń ṣe pé mo fi ń sọ̀rọ̀ àsọdùn pé kí n rọra máa ṣe díẹ̀díẹ̀ o pẹ̀lú bí ṣe àtàkì àwọn monarch system bí ṣe máa ń call attention all the time. This was some years back. I haven't spoken to him now for a very long time. Mo wá wonder pé ibi tí problem bá wà kọ́dọ̀ ẹ̀ka máa tákò ni ṣé tani kí máa tákò nísìn? British Prime Minister kọ́ ni problem wa o. The British Prime Minister yẹn ó ń ṣiṣẹ́ fún King Charles ni o. Our major obstacle òun ni the monarchy system tó ń bẹ ní Britain. Our biggest obstacle láàárọ̀ pé à ń pariwo pé Yorùbá nation Odùduwà republic whatever name you want to call it I don't care. Ìkan náà ni méjèèjì is the monarchy system in Britain. Àwọn ni wọ́n wà in control àwọn ọba nísàlẹ̀. Mo ti sọ́rí àfi táwọn ọba wa bá wá sọ fún àwa nísìnyí pé Koiki sí lábẹ́ monarch system Britain, then the question then I would ask them is kí ló dé tó ń dá wa dúró tá àti ìgbà Yorùbá nation? I mean, why should it be a big problem bá fẹ́ kúrò nínú Nàìjíríà tí kò sí Nàìjíríà tẹ́lẹ̀? Ṣé mọ̀ pé kí wọ́n gbé lọ síbẹ̀ kí má lọ gbàgbé? Kódà ẹ̀yin tí mo ẹ̀jẹ̀ bá mi gbé bọ́tà yẹn wá nínú fridge ẹjọ́ torí mi máa ń sọ̀rọ̀ pẹ̀lú evidence ẹ wá bá mi gbé bọ́tà yẹn wá àbí spread dẹ̀ lẹ́ ń pè. Mo gbé spread kan bọ̀ láti UK bẹ́ẹ̀ ni
báàgì tó ń wò yìí ló ń pè ní freezer bag. Gbogbo oúnjẹ tí mo fi pé mo lè máa jẹ tó máa wù mí lọ́kàn mo kó sínú bíbà. Àná ni mo wá rí àṣírí pé ìwọ tó ń defend Nigeria, be very very careful, be very very careful pẹ̀lú pọ̀ ń defend Nigeria yìí. Ṣé mọ̀ pé bọ́tà yìí please ẹ wà careful, ẹ má tẹ̀ kàn mọ́lẹ̀. I wonder what kind of bridge we are. Tá à ń sọ pé kò sí nǹkan kan tó dé Nigeria, wà á dé wá síbi wà máa defend Nigeria. Mo ń wo Big Brother lánàá. Ìyá mélòó ló follow Big Brother? Mo ń wo Big Brother tó ṣe lánàá. Mo ń wo díẹ̀. Ṣé mọ̀ pé kí ni ìjú Nigeria lọ? Bọ́tà tẹ́ ń wo ìlú park. Ṣé mọ̀ pé ó ju Nigeria lọ? According to the model of ebi gan mọ̀ rí tẹ́lẹ̀ anamọ̀ṣẹ̀ tó mọ eléyìí. Lupac ní bọ́tà tẹ́ ń wo àwọn ni wọ́n ṣe brand fún àwọn tó wà ní Big Brother house lánàá. Ẹ screenshot ẹ record bíbá mo fẹ́ fún yín ní yí ẹ̀yẹ ẹni ṣòro máa sáré dá padà fún yín ọ̀kẹ́ wọ́n fi mú. Ṣé mọ̀ pé Lupac yìí nígbà tí mò ń wojọ́ tó da sílẹ̀ ó ju Nàìjíríà lọ wọ́n á wọ́ndà pé ṣé anọ́mà ṣáwà yọ ọmọ Yorùbá ṣámọ́ bá ń ṣe ṣá báwo ni bọ́tà yìí ṣe lè ju Nàìjíríà lọ. Lupac L-U-R-P-A-K UK London mo ti gbé léde gbogbo tí mo sì jẹ́ bẹ́ẹ̀ ṣínṣin náà ni kò tí ì sí kankan nígbà tó ń ṣe pòun ni mo fi máa jẹ lójoojúmọ́ tó ẹlòmíì ló pè ké lásán ni torí ẹlòmíì nínú tá a bá ń ṣe program tá a bá mi ṣe Lupac butter Lupac but ṣe spread ni wọn ṣe spread la máa ń pè é spread mo lè fẹ́ kọ́ tètè dá padà sínú phrase Lupac spread spreadable S-P-R-E-A-D-A-B-L-E yẹ́ wo lọ́dá spread sílẹ̀ sori ìwọ̀nba díẹ̀ tí mo sì jẹ́ ń bẹ̀ ní ebi kọ́ ló ń pa wá mo ní bí bá gbé nínú Áfíríkà ìyà ò ní jẹ mí. 1901 ni wọ́n dá bọ́tà yìí sílẹ̀ àwọn tó ń ṣe 1901 that is about 13 years after lọ́wọ́ create Nigeria. Wọ́n dẹ̀ present ilé lánàá ní Big Brother fún ọmọ Yorùbá dẹ̀ sọ pé ká save Nigeria. Lupac dẹ̀ ti wà established as far back as 1901. Ṣé anọ́mà gbogbo wa akàn fi ọ̀rọ̀ afẹ́dádúró yìí àtàwọn tó náà fẹ́ àtàwọn táwọn fẹ́ gbogbo àwọn tàfàlà à ń fi ayé wa a fi ń play pẹ̀lú Nigeria. À ń fi life wa a fi ń gamble pẹ̀lú Nigeria. Èyí tẹ́ wà lórí Facebook torí StreamYard yẹn platform kan péré ló lè jẹ́ ká stream lọ sí. So màá ṣe òyìn tàbá put video yẹn padà sórí YouTube sẹ́yìn tó kọ́ alẹ́ láǹfààní àti rí. So mo fẹ́ share screen because tẹ́lẹ̀ StreamYard tá à ń lò mo sọ fún yín kò ń ṣọ̀fẹ́ $44 ní every month. Nígbà tá àrówó ti last month so wọ́n ti kick wa out wọ́n dá wa padà sí only one page lálẹ́ screen lọ which is Facebook. So yìí tẹ́ wà lórí Facebook ẹ wo tí mò ń sọ ẹ wo screen yìí. Lupac spreadable is a blended spread made with Lupac, butter, and rapid oil, designed for easy spreading straight from the refrigerator. The Lupac brand itself was established in 1901. I was like, ilẹ̀ Yorùbá dẹ̀ ti exist before Lupac. That is pé Lupac tún ju Nigeria lọ. That is the country you want to defend. You must defend Nigeria. Be very, very careful. Lórí ọ̀rọ̀ fẹ́ defend Nigeria because mo tó fẹ́ defend lé lórí. But the same Lupac yìí nísìn wọ́n ní ever ṣe finishing product nínú Nigeria. Wọ́n máa import ẹ̀ wọlé ni fún àti ẹ̀ láti lè jẹ́. Just like bẹ́ẹ̀ mi náà ṣe gbé wá láti UK nísìn. Normally ó jẹ́ pé brand ti Nigeria ní máa rà l'Áfíríkà tí máa jẹ́. Just like that ṣe rántí Leventis Kingsway ta ló rántí
mo gbé anchor butter náà wá ọ̀tọ̀ ní spread ọ̀tọ̀ ní anchor butter. Àwọn ẹran òfò àwọn ẹran àdánù kan kó káàkiri tó ń pè ní àwọn Fúlàní wèrè, gbogbo àwọn ẹran yẹn kò sí kan tó lè yọ butter jáde fún yín náà ẹ̀. Gbogbo àwọn ẹran màálù yẹn wọ́n ò lè fi produce the butter. Kí làjọṣepọ̀ wa ti Nàìjíríà? Àní Nàìjíríà is, and that is the country you are waking. Wọ́n wá ń jí láàárọ̀ àní ọlọ́run God bless Nigeria torí pé o lọ gbọ́ pastor kan tó ń sọ pé God bless Nigeria. Pastor yẹn kò ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà, ó ń ṣiṣẹ́ tọ́lọ́run rán, bóyá business ni bóyá iṣẹ́ mi ni, ó kò mú ó kú ẹlẹ́dẹ̀ẹ́. Èmi sọ fún ẹ pé Nàìjíríà ò kì í ṣe country, kò dẹ̀ sẹ́ni tó lè wá defend it. President Bola Tinubu ò lè defend Nàìjíríà kọjọ gbé ní àtẹ sórí interview kọ́ wá defend Nàìjíríà. Kí ló ń pè Nàìjíríà? Ó fẹ́ defend nǹkan àmọ̀tẹ́lẹ̀ la ṣe ń defend ẹ̀ ní. Nígbà tí mo sì ní mọ Nàìjíríà lọ sá lọ ní 1990, nígbà tẹ́mi náà mọ Nàìjíríà lọ tẹ́kẹ̀ mi náà lọ sí London ní 1998. Tó bá jẹ́ pé àwọn parent tiwọn náà ní foresight pé kò sí nǹkan tó ń jẹ́ Nàìjíríà, ó ṣeé ṣe kí ìwọ náà ti sá lọ. But ṣé gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nínú ilẹ̀ Yorùbá la máa kó lọ abroad? Kò possible. But òmùgọ̀ ọmọ Yorùbá máa dé nísìn, a máa sọ kábàkàbà. And afẹ́ restructure, afẹ́ padà sí regional government tó ti dàrú látọdún wo? Restructure tó fún wa látọdún wo? Restructure táwọn bàbá Adébánjọ tó béèrè títí tọ́lọ́jọ́ fi dé. A ní kí gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ Odùduwà, ẹ̀yin lẹ́ ń bára yín jà lórí ọ̀rọ̀ kábíyèsí méjèèjì. Èmi ti láǹfààní àti gbọ́ létí bàbá wa Aláàfin ìtọ́sọ olùgbé máa sọ síta, ó fogun sẹ́nu ni. Ọmọ Yorùbá tàtà, ọmọ Odùduwà, adẹ̀tún lọ sọ́dọ̀ bàbá wa Ọọ̀ni láìpẹ́ ní next week. Ẹ̀yin lẹ fi dájà tó necessary sílẹ̀ lórí social media torí ọmọ ìyá kan náà ni gbogbo wa. Problem wa ní Nàìjíríà, ẹ jẹ́ ká pull out kí a lè rí ayé gbé. Mo ń wo àwọn actors wa méjì tó ń ṣe dáadáa nílẹ̀ Yorùbá, àmọ́ àwọn ọ̀sọ̀rọ̀ Nàìjíríà ọ̀sọ̀rọ̀ Yorùbá, wọ́n sì ń lo Nàìjíríà. Ọmọ Odùduwà ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Ìkànnì Kúnlé Afọláyan, ìkànnì Shatta Ibrahim. Mo lọ wo film village wọn tó dá sílẹ̀, ìkànnì 74 acres ìyẹn tó ń pè ní Shatta Ibrahim, ìkànnì 60 acres ìyẹn Kúnlé Afọláyan. Mo wá wọ́ndà pé gbogbo project tẹ́ ṣe nísìn, bàbá Awólọ́wọ̀ ṣe jù bẹ́ẹ̀ lọ, Fúlàní padà gbà lọ́wọ́ wọn ni. Ọlọ́run má jẹ́ kí a sunkún àbámọ̀ àwọn ọmọ Yorùbá. Èyí tẹ̀tún kọ́lé sínú èyí tí bàbá Awólọ́wọ̀ rà sí London, Fúlàní gbà, wọ́n pè ní Nigerian High Commission, Nigerian House ní London, níbẹ̀ ni a ti ń gba passport. We are deceiving ourselves because a fẹ́ defend tá a mọ̀ nípa ẹ̀. So àwọn ilé nísìn is a big project, massive project tó lè mú investment sílẹ̀ Yorùbá if we are in a country. But wọ́n sí ní country. Mo ń gbọ́ tí Ṣèyí Mákindé ṣe sọ pé àwọn máa bá wọn wá iná wá sọ́dọ̀ Kúnlé Afọláyan. Wọ́n wọ́n dẹ̀ pé so báwo ni Kúnlé Afọláyan ṣe wá rán ní village yẹn? Báwo ló ṣe rán ẹ̀? Before the kó tó di pé wọ́n wá ṣe inauguration ẹ̀ ní 2025 tí Ṣèyí Mákindé ìyẹn ẹ wá ń pè ní engineer, ẹyọ engineer yẹn kúrò lára Ṣèyí Mákindé, kò sí kankan tó ń jẹ́ engineer, because engineer gbọ́dọ̀ máa design in their mind, in their spirit, bí ilé ayé ṣe máa rọrùn fún gbogbo ọmọ Yorùbá ní Ọ̀yọ́ state. Kò wá sí iná, wọ́n máa ń lo diesel, wọ́n fi operate that village in 2025. Nàìjíríà ni adẹ̀ ń sọ pé àwọn Yorùbá la kọ́kọ́ dá radio station sílẹ̀, a ní Cocoa House ìyẹn ń bẹ ní Ọ̀yọ́ àbí Ìbàdàn bẹ́ẹ̀ ló wà. It's because we are defending something that we don't know anything about. And that is the job of the British monarch system. Àwọn ló dá gbogbo wàhálà yẹn sílẹ̀. Àwọn ló dá gbogbo rògbòdìyàn tó wà ní, àwọn lọ́gba mo ń gbọ́ tí bàbá wa George Akínọlá sọ̀rọ̀ lánàá nígbà tó ń ṣe presentation wọn ní Abẹ́òkúta. Àwọn gọ́vnà tó máa lo ọdún mẹ́jọ, àwa náà ń gbé ọ̀pá àṣẹ fún ọba. Ó jẹ́ kí ọba yẹn
kí má sọ̀rọ̀ àlùfàǹṣá mọ́. Ẹ ṣé gan ni Princess Awoniyi, mo kí àwa Grace Senior GR1. Governor wa ní ẹ òun like ọba bẹ̀ yẹn, ẹ lọ gba palace, ẹ gba kí lọ́wọ́ ẹ̀. Governor ní àwa tí tó bá ń sọ̀rọ̀ governance before àwọn òyìnbó dé, àwa Odùduwà, àwa ọmọ ìrọmọládé, we have done the best. Tó bá ń sọ̀rọ̀ láti máa tọ́jú arúgbó, ọmọdé, àgbàlagbà, àwa di ẹni tí ọmọ Ìgbò kí ló ń wá ní bíbà àpẹ sí bíbà má yọ wá lẹ́nu já tètè gbẹ́dànù torí a bá fi àyè gbà ẹni sí kábàkàbà kóbokòbó ló máa bẹ̀rẹ̀ sí sọ. Ìgbà yóò dẹ̀ ń ṣe fún ọmọ Ìgbò tó bá fẹ́ Biafra ó lè jókòó, kò ń ṣe ọmọ Ìgbò tó fi wá da ìtànsán bíbà ẹrú ká tètè lè kúrò torí àmọ́ tí ṣe James kí ni James ní ṣe pẹ̀lú ìtànsán bíbà ọmọ àlè. Ó fẹ́ dìfẹ́ǹdì ìlú tó mọ̀ kankan nípa ẹ̀. Ọba ńlá Ọlálẹ́yẹ Paul mú kí bàbá tó wá bí ní 1930 ó wá dàgbà títí kíyàn tó dàgbà tó éjì yẹn, kíyàn tó lè dàgbà tó éjì bàbá Akíntóyè at 90, bàbá yẹn wá wo gbogbo ẹ̀ kò sí ọ̀nà àbáyọ ju pé kílẹ̀ Odùduwà dúró. Àwọn kan wá ń jáde wọ́n wá nìyẹn àwa làwa tí ń ṣe tẹ́lẹ̀, àwa làwa mọ̀ nípa ẹ̀, àwa tí ń béèrè àti kọ lẹ́tà Ọbásanjọ́ nísìn EFCC wọ́n kàn ṣe síá kékeré tó máa ń ṣe fáwọn boys, ó ti yẹn boys ẹ ṣáà ti mọ bó ṣe ń lọ. Wọ́n lọ ṣe síá ní Ọbásanjọ́ Presidential Library. Ọbásanjọ́ náà ń demand for 2.5 billion mo wo press conference lánàá. Ṣé Ọbásanjọ́ fúnra rẹ̀ ṣe the needful nígbà tó wà lórí oyè under the rule of law? La ṣe ń sọ pé this union tá ń pè Nàìjíríà yìí ṣe 3.5 billion ẹ ṣe gan ni Ọlá Gallery. I was even thinking it's 2.5. Do you know how many lives that Nigeria, mo kí Ifá gbé mi ẹ ṣe gan ni ẹni tẹ́ wọ́n lórí TikTok. Akọ̀ṣe ń sọ̀rọ̀ fact pé kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà ìyẹn pọ̀. But I can go round just to bring it there, so that bóyá ẹ̀mí ẹ tó wà attached sí Nàìjíríà yẹn wàá lè bẹ̀rẹ̀ sí ń wò pé àìtí mọ̀ bí ìjọba ìṣe fẹ́ rí lóòótọ́ àìtí mọ̀, but ìyẹn kọ́ là ń sọ because láàárín ara wa láti máa operate ilẹ̀ wa. Yes, a lè wá sọ pé lọ́jọ́ iwájú o. Ẹ̀gbọ́n mi ó tó jẹ́ mẹ́ta ṣàlàáfíà lẹ́wà. Just like bí àwọn ọmọ Nàìjíríà ṣe wà ní UK after tó the British citizen, àwọn náà wá ń contest fún MP. Mo ní ẹ̀gbọ́n wa kan Councillor Seni Lambert, what the councillor is now the current mayor for Lambert. I'm sure you have seen many Nigerians that are doing very well outside, but ṣe mọ̀ pé wọ́n swear allegiance sáwọn ìlú yẹn. How many of you know that most of this country tí a ti rí àwọn ọmọ Nàìjíríà tó ń ṣe dáadáa tí wọ́n di councillor, tó ń di senator, tó ń di House of Reps, either in Canada, in America, ṣe mọ̀ pé wọ́n swear allegiance pẹ̀lú àwọn ìlú yẹn. But back home, in a union that was put together by Britain in 1914, they resolve our common problems because a kì í ṣe ẹ̀yà kan náà. Àwọn Nigerians tó wà nílùú tí mo sọ yìí, they are operating under one rule. Kí ni rule yẹn? Wọ́n lo, mo kí engineer David, wọ́n lo òfin àti ìlú tó wà yìí. I'll give you an example quickly. We've seen Kemi Badenoch recently stated clearly that do not identify me anymore as Nigerian. How many of you know the reason why she's doing that? Kemi Badenoch kò tí sọ pé òun ṣiṣẹ́ ọmọ Yorùbá, kò tí jáde láti deny
heritage as a Yoruba person. Ó deny Nigeria yẹn. Ẹ ṣé gan ni, wọ́n ní let's tap the light to 30k my people. Níbo ni a ti máa máa rí yẹn tí màá lè máa sọ fáwọn èèyàn. Wọ́n ní kẹ́ bá wa tap. My pastor told me yesterday that data is too costly. I told him that is what they design. Yes. Kemi Badenoch, hater, liker. In tó sọ ni pé ẹ má identify me as Nigeria. Kò lè jáde nísìnyí kó ní kó má identify òun as ọmọ Yorùbá. But allegiance here is not for Nigeria. Allegiance here will be for Yoruba. Check the numbers below your name. Okay, only 24.5. Ẹ jẹ́ ká gbé lọ sókè. Ẹ ràn wá náà lọ́wọ́. Mo wà ní 24. Wọ́n ní ká jù sí 30. Ó possible. A dẹ̀ ti sọ pé kò sí èbú mọ́ ní bíbá. Ẹ jẹ́ kí mi present wọn bá tèmi mọ̀ tí làákàyè mi ní o. Ó lè má wá lọ bẹ́yìn ṣe fẹ́, èyí náà wá sọ tí nígbà tásìkò yẹn bá tó. À ń sọ̀rọ̀ nípa in tó ń fa awuyewuye láàárín gbogbo ọmọ Yorùbá tó ń sọ pé ká gba restructure náà lọ́wọ́ Tinubu, ká gba regional government lọ́wọ́ Tinubu. The question is, ṣé ẹ̀rù ń bà wá láti gba ilẹ̀ wa padà ni? Ṣé ẹ̀rù ń bà Tinubu president ká fi àpọ́nlé sí? Ṣé ẹ̀rù ń bà President Bola Ahmed Tinubu láti gba ilẹ̀ Yorùbá padà lọ́wọ́ Nàìjíríà? Because the argument ẹ̀yin tẹ́ ń sọ pé President Tinubu might, will, can, they are different words. Ó ṣeé ṣe bóyá á fún wa ní restructure, but ká kọ́kọ́ tún jẹ́ kó lọ ṣe 2027. The question is, ṣé ẹ̀rù ń bà President Bola Ahmed Tinubu? This is the question I want us to, as our IMAC, nígbà tá a bá láǹfààní àti fi ṣe engagement. Is President Bola Tinubu scared, or òyìnbó tẹ́ bá fẹ́ lò, concerned, worried, will not, cannot give us a full independent Yoruba, mo kàn kọ kékèké ni o síbí. Kí ló ń bá President Bola Ahmed Tinubu to pull Yoruba people out of Nigeria? Kí ló ń bá wọn lẹ́rù? Why is he scared? Is it because of the current structure tí Britain create? Ìyẹn àkọ́kọ́. Ṣé nítorí kó má bàa upset Nnamdi Kanu? Ṣé kó má bàa upset Sultan of Sokoto? Ṣé kó má bàa upset àwọn ìjọ? Or is it because the main reason, Britain? Kí lẹ̀yin rò? Why do we need to first land into a restructure? Ẹ máa gbọ́ tí Dr. Fapomuda wá jáde, Tinubu must, this country is not working, let us go back to restructure. Why should we be talking structure when we can pull the whole Yoruba people, even there about the Yoruba, the whole Ọmọ Odùduwà, kí gbogbo wa kájọ pull ara wa out of this current Nigeria and go back into Ilẹ̀ Odùduwà, and we start forming our government? And each area, ẹ bá wa ṣe kó lọ sí 30,000, ó sì wà ní 28, we can do it. One, Tinubu doesn't have the full power. Example is Yoruba land border, which he can't even open. But Tinubu is the president. He still has some power. He might not have all the power because maybe the military, we are one Deruba, we are American Deruba, we are Italy Deruba. Why? Kí ni reason that Tinubu cannot pull the whole structure of Yoruba people out of Nigeria rather than first kakokolo? I mean, because I'm trying to figure it out. Kí ni reason this president is finding it difficult? We are in this union.
Àbí? Ẹ má bínú, kìíní charity, ó ti background green, kìíní ta máa ń lò. We are in this current union. A wà nínú abọ́, gbogbo wa ń jẹun nínú ẹ̀. Ẹni yára lògùn gbè, ẹlòmíì ti gbé ẹran, ó ti gbé sábẹ́ ẹ̀bà. Wàá wá rò pé ẹ̀bà ló ń jẹ ni, but ẹran ló wà lẹ́nu ẹ̀. Àwa ní ká kọ́kọ́ land sínú restructure. Tàbá ti wá wà nínú restructure, àwa pull out. Why tí a lè pull gbogbo structure yẹn ká dá padà sí self-determination, independent Yoruba country? Àwa jọ jókòó ní conference of Yoruba people. Èkìtì nìyẹn ni, Oǹdó nìyẹn ni, èdè wa lájọ máa sọ. Àwa jọ design government tá fẹ́, presidency tá fẹ́, irú structure wo la fẹ́. Ṣéyàn make sense ju ká kọ́kọ́ lọ bàbá wa sórí TV. No, Tinubu should first give us a restructure country, and then when we restructure, then we can start. Why are we scared? Who is behind the reason why we cannot put the whole structure down? Ta ló wà behind it? Wọ́n ní Fulani are in control. Bàbá wa Joseph ni, don't you know they will definitely kill him? But that is where Yoruba people, reason tí Twitter yẹn tó ń shut down. This is where Yoruba people will defend him, so that wọ́n nílé rí pa. But the Yoruba people want to defend Jagaban going into 2027. That is very, very risky. Because tó bá dá wàhálà lẹ́tàn, apá Tinubu nìkan ò ní ká o. Apá President Bola Ahmed Tinubu kò ní lè ká tí wàhálà yẹn bá dé. Wàhálà yẹn dẹ̀ lè dé because we can feel it, we can see it. Àfi tá bá parọ́ fúnra wa. Regardless of where you stand as ọmọ Odùduwà, as ọmọ ìran ọmọ aládé, as àwọn ọmọ Yorùbá within the Nigeria context that we are today. Why are they disturbing everybody's brain? Ká kọ́kọ́ lọ gba restructure, tá bá wá gba restructure, àwa ṣe ọdún méjì, ọdún mẹ́ta, àwa ṣe padà sí Yoruba nation or Oduduwa Republic or whatever we decide to call it. Kí ló dé tí a lè gbé gbogbo structure ti sìn kí President Bola Tinubu kó pull it down? It can be done if he wants to do it. But I have said it many times, he does not have the capacity and the zeal and what it takes láti ṣe. And the reason is because Britain does not want the dissolution of Nigeria right now. And when we talk about Britain, I am not talking about the Prime Minister, Keir Starmer. I am talking about King Charles. Because currently King Charles is in charge of the empire, táwọn ṣì ń pè ní Great Britain. Because the moment and the day tí ìran ọmọ Yorùbá bá ti lè jáde officially, either through whatever means, there will be adequate response from Africa to the world that intention we can challenge it. But they are not ready to give that to us yet. And that is why the Confucianists are coming in. Àwọn tó ń ṣe Yorùbá nation yẹn, ìtẹ́ ẹ̀kọ́ máa kọ́kọ́ béèrè kọ́ nìyẹn. Lè má béèrè Yorùbá nation bẹ́ẹ̀ yẹn. Kí ló dé tẹ́ ń béèrè Yorùbá nation? Why should people that have been existing for more than thousands of years, older than Lupac spreadable butter that was only established in 1901, be scared, be worried about Britain? Because wọ́n mọ̀ pé ìjọ tí ilẹ̀ Oòduà bá ti dìde, you will be more well equipped, more well advanced than an American citizen, than a British citizen, than a Canadian citizen, than a Japanese citizen, a South Korea citizen. You will be much more educated. You will have everything that you can think of as a proud indigenous Ọmọ Odùduwà. Ṣáwọn bá wá ready láti sacrifice to give us this and accept the truth that kò ṣe governor ló yẹ kó máa gbé ọ̀pá àṣẹ lé ọba lọ́wọ́.
They are not ready. And that is why everybody wants to play another game going into 2027 to start telling us, oh, Taba should restructure Nigeria. Taba restructure Nigeria, Taba tini soja tiwa. We have able men. If a Yoruba nation is fully declared by Tinubu, if it's fully declared by Babakitoye, if it's fully declared by all Yoruba people, we have all the Yoruba able men. I will carry the irinṣẹ́ láti fi defend ilẹ̀ Yoruba when I am called, just like Omo Israel will be able to be called at any time to defend Israel. I have a privilege, very, very privileged. It's a privilege, and I'm using this opportunity. Ìyá yẹn máa gbọ́ mi báyìí. Mo dúpẹ́ mo mọ̀ lórí gan. I was privileged to see their son training in the Royal Air Force right on the air. It's a privilege. What sent that exclusive video to me? Omo Yoruba Tata. On full scholarship in the United Kingdom. Born in the UK though, full scholarship. Omo Yetiwan, let me not go into all the details. Privilege. When I saw that video, Shemonto was in mind me straight away. Who can think of when I saw that video? Killer was in mind me. To bá jẹ́ pé ń follow me, tí mo lọ torí ẹ̀ sunkún níwájú embassy. Látàrẹ̀ ni èmi àti bàbá olóyè Ìgbòho fi mọ́ra lẹ́nu. Mo mọ̀ Ìgbòho tẹ́lẹ̀ rí. Mo gbọ́ Ìgbòho rí. I left Nigeria when Ìgbòho was doing fantastically well in his business, in his humanitarian work, in whatever thing. Even àwọn tó ń sọ pé ìjà Mọdákẹ́kẹ́ àti kò dá Mọ́kẹ́kẹ́kẹ́. Èmi ò mọ̀ Ìgbòho rí. Mo dẹ̀ ti ń sọ̀rọ̀ pé a fẹ́ dá dúró kólóyè Ìgbòho tó dùn wọnú movement. This was when I was crying for the death of Tolulope Arotile. Nígbà tí mo rí fídíò yẹn lánàá, ó mú mi rántí Tolulope Arotile. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé ṣé Tolulope Arotile from Okun in Kogi State ṣó ṣayé wà ní? Àwọn èèyàn follow mi mọ́. Àbó tí ó ti sú wa ṣé ká pa ká máa lọ. Respond, communicate. Mo kí Usman Wahab, ṣé ká disconnect ẹ̀, ká save data yín, ká máa lọ́lé. Tolulope Arotile would have been greater today, but they end alive. Ẹ̀ṣẹ̀gun Baba Ola Gallery on TikTok. Do you know how much I cried? Bóyá ẹkún tí mò ń sun yẹn ni olóyè rí, because I have asked him, nígbà wo lèmi àti ń ṣe connect again many times. Ó ní ìgbà fídíò Tolulope Arotile. And tẹ́ bá lọ gbọ́ fídíò yẹn ṣì wà lórí social media. Ìgbòho sọ nígbà yẹn pé ká jáde ká lọ protest. Ìtàn pè ní akọni ọmọkùnrin nìyẹn. Èmi ń sunkún, èmi ò sí Nàìjíríà. Òun ní ká jáde ká protest lórí ọ̀rọ̀ Tolulope tó pa. That same justice that is fighting for. Òun làwọn kan tún sọ nísìnyí pé kó ṣe sùúrù. So when I was watching that video, 2 clips lọ send sí mi. I won't give into much of the details. Full equipped, Omo Ede will become a fighter jet pilot in the UK. Mo wá sọ fún ìyàwó mi lánàá pé Ọlọ́run má jẹ́ ká ṣiṣẹ́ dànù. Ṣó possible kí ọmọ yẹn wá lé nísìn? Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kí Fúlàní wá mẹ̀mí ẹ̀ lọ. Torí stupidity èmi tí mo ti gbé ní London, tí mo mọ̀ pé kò sí nǹkan kan tó ń pè Nàìjíríà, tí mo dẹ̀ fi protect millions of àwọn diaspora tó ń tọ́ka pé ìtawà ń ṣe àwọn wárí stock àwọn ọmọ wọn lẹ́ẹ̀kan. Ọlọ́run má jẹ́ kán ìrìn tí wọ́n ní point of no return. Ó ti ṣẹlẹ̀ rí àfihàn wọn. Kọ́lọ́n bá ń dúró ti ìyá wa tí ọmọ wọn ṣaláìsí ní Bódìjà tá à ń pè ní Kẹ́hìndé Tolúwaláṣẹ. Ghana ló dágbére fún mọ́mísí ẹ̀ láti London. Ó end up ní Lagos State.
ló ń bí pé tí báwọn ti ní kó má lọ Nàìjíríà, ẹ̀mí sọ fáwọn ni pé káwọn má lọ Nàìjíríà, èmi àti ẹ kò gbọ́, because ọ̀hún rò pé kí ni màmá yìí sọ, bẹ́ẹ̀ mi náà ṣe ń sọ fún nísìn pé èmi ò sọ pé èmi ló sọ fún mi. Mo ní bàbá Akíntóyè sọ fún wa pé Nàìjíríà ò lè work, kò ṣeé defend, but ẹ̀ ń point finger, ẹ̀ ń sọ pé ká kọ́kọ́ gba restructure. Mo dẹ̀ ń bí pé one country àṣọ́mọ yẹn tó máa lọ Ìbàdàn, ẹ mọ reason tó ṣe lọ Ìbàdàn, wọ́n nílé ní Ìbàdàn ní akọ̀ ti wo pé kóhun sáré wọ jáde, just like bẹ́ẹ̀ nǹkan náà bẹ́ẹ̀ ṣe ń lọ Nàìjíríà, tẹ́ ń lọ tẹ́ ń bọ̀, lóòótọ́ ẹni tó wà nílé òun náà fẹ́ jápa, ẹni tó ń bọ̀ òun wò pé òun kó dọ́là dání, òun kó pounds dání. Ṣe rántí pé bàbá wa Gbénga Owólabí ó wá ṣòwò nínú Nàìjíríà, ó lóòtẹ́, ó ní farm, ó wá láti Maryland, ó dé sí Muritala Mohammed Airport, kò sí security, ó manager rẹ̀ dé ìlú ẹ̀ ní Ọ̀yọ́ ń bẹ̀, wọ́n dẹ̀ jí gbé, and that was the end. Òkú ẹ̀ la gbé padà lọ sí Amẹ́ríkà. Ẹni tí gbàgbé, sister wa kan, mọ́mí wa kan, aunty wa kan, Guru Maharaji ni wọ́n pa sí, ọmọ ẹ̀ wà ní mọ́tò. Ta ló rántí story yẹn? Ẹ ti gbàgbé. A lè sọ pé méjì mẹ́ta, but by the time you start adding it up, so táwọn kan bá wá ní ẹ àwọn Yorùbá nation kan ṣe yẹn, àwọn èèyàn ti kú rẹpẹtẹ, màá máa wonder pé níbo lẹ ti rí fact yẹn, nítorí pé ẹ fẹ́ kan tí bàbá Akíntóyè gbé dání, ẹ wá ń sọ pé wọ́n ti pa wọ́n. Ṣé èmi ni mo yìnbọn pa sister mi? Because ọmọ tó bá ti jẹ́ ọmọ Yorùbá, kò dìgbà tí ẹ̀jẹ̀ kan náà bá bí wa, we are the same blood from the lineage. Tí mo lè fi ṣàlàyé ẹ̀ nìyẹn, pé bọ́ ṣe dá wa sílé ayé o, òyìnbó mọ́rẹ́ o, àwọn ọmọ dúdú wa mọ́ra wa o. Wọ́n pa Jùmọ̀kẹ́ Oyèlékè ní July 3rd 2021. Ìbọn ọlọ́pàá ló máa pa, kò ń ṣe ìbọn Yorùbá nation. Wọ́n pa ọba Ọ̀kín ní 2023 ní January ní Ọjọ́ta, látara pé à ń béèrè fún ẹ̀tọ́ wa. Why are we living in denial? Why tó jẹ́ pé à ń rí the needful tó lè gbé wa kúrò nínú ibi tá a wà tí Britain gbé wa sí, tó há wa mọ́, because in tí Britain ṣe ni pé Britain há gbogbo wa, ó kó gbogbo wa, ó wá há wa. Mo ń bá èèyàn bí àmọ́ báyẹn kan sọ̀rọ̀ ni, bí àdẹ̀gbà sọ̀rọ̀ through VN. Britain wá create ilẹ̀ north, wọ́n created in the way that irú ọjọ́ báyìí tí Tinubu máa need the north, kò lè rí north lò, ìyẹn fún 2027. He knows that already, because 1959 ní Britain ti rig election àkọ́kọ́ through censor, òun ló fi beat bàbá Awólọ́wọ̀, tí bàbá Awólọ́wọ̀ fi lè jẹ́ prime minister or whatever níjọ́ náà lọ́hùn. That was what Britain did. But lẹ́yìn nísìn, as we are campaigning to pull the structure out so that kí gbogbo ọmọ Odùduwà, if that's what you want to call yourself, kí ni à ń ṣẹ̀ṣẹ̀ ṣe ní ṣe pẹ̀lú àfígbà freedom wa? Bó bá wọn ẹ̀ kó má ṣẹ̀ṣẹ̀ ṣe, that's your own cup of tea. Of course anybody pé kó wá ṣẹ̀ṣẹ̀ ṣe náà. Kí ni religion ẹni ṣe pẹ̀lú pé ilẹ̀ Yorùbá, ilẹ̀ Odùduwà, a ti gbọ́, a rí ẹ̀rí ń bẹ pé àwọn ọmọ Usman Dan Fodio wọ́n náà wọ̀n ní dẹ̀yìn lẹ́yìn wa, àdẹ̀wà fìyẹn ṣeré. Àwa ní ká kọ́kọ́ gba kọ́kọ́ fún wa ní state police. Gbẹ̀kọ́ bá fún wa ní state police nǹkan o, from state police o, àwa defend ilẹ̀ wa díẹ̀. Why can't we have a full-blown declaration of Yoruba country? So that kí gbogbo ọmọ Odùduwà tó wà interested láti fẹ́ gbé ìbọn, láti fẹ́ fi defend the border yẹn, ká kúkú lọ bẹ̀rẹ̀ sí defend the border yẹn. Àwọn tó wá ń ṣèjọba bí mo ṣe sọ, because a máa lọ in and out. Mo wá rí governor, that's not an engineer. How can you be an engineer for 8 years? Èèyàn wá kọ́ project, I'm talking about Kunle Afolayan village or film house. Don't pè ní cap, ṣe cap lẹ́ ń pè. Kò wá síná níbẹ̀. Do you know that project can bring in millions of dollars inside a Yoruba economy?
But how many sensible people ló máa wo project yẹn after that big massive project kò wá sí security? Because Kúnlé Afọláyan cannot give me full 100%. Kò síbi tí security ti pé o, because tá bá ń sọ̀rọ̀ níbí báyìí èmi máa ń tètè lọ mú wá láti another angle, because mo mọ̀ pé àwọn kan wà ẹ̀yin lẹ mọ̀rọ̀ sọ àwa la mọ̀rọ̀ gbọ́. I link it back to America. I picked up a story on TikTok nígbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀mọ̀ pé àwọn fídíò wọ́n á rí bọ̀bọ̀ kan tó sọ̀rọ̀ nípa terrorism fún tó ṣẹlẹ̀ ní America. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí mo rí story yẹn mo Google ẹ̀ jáde, and I'll give you the background so that kẹ́ máa sọ pé Koiki ó ṣe jẹ́ pé gbogbo nǹkan tó bá ti jẹ́ ti Nàìjíríà yẹn lẹ máa fi attack. Ṣé wọn kì í pààyàn l'Amẹ́ríkà ni? Ọmọ ó ṣẹlẹ̀ o. When I Google it, it came up with news tó bá ti jáde ní ABC News, confirm ni. Tó bá fẹ́ mọ̀ pé news, this is how you know news is authentic and organic and genuine. Àwọn ibì kan wà, wọ́n lè kọ story yẹn nínú yàrá wọn pé nǹkan báyìí ti ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ ni news yẹn ó gbọ́ ti ṣẹlẹ̀ ní gbogbo àgbáyé, wàá lọ sí Google, type ẹ̀ síbẹ̀, á gbé oríṣiríṣi jáde. Tó bá wá lọ sábẹ́ news, ó gbọ́dọ̀ lè fún ẹ ní many different news network tó ń sọ̀rọ̀ nípa that same story. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin máa láǹfààní àti rí background mi, because stream yà tá à ń lò, like I said, ibì kan ló lè stream lọ, kò stream lọ sórí YouTube mọ́, torí nígbà tá a ti san owó tó ní ká san every month àròwó san, so kò dẹ̀ ṣe dandan, torí pé ní ìlú òyìnbó nothing comes free. Mo ò sí ní London, O2 tí mò ń lò tí mo fi ń ṣe fóònù mi, lára fóònù mi wọ́n ti send bíìlì sí mi, kò sí tó kàn wọ́n, mo wà ń lé, mo lò £16 mo gbọ́dọ̀ san. So ẹ̀yin tẹ́ wà lórí Facebook nìkan lè máa rí. Now let's look at the headline. It's called, wọ́n pè mí kan ní, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà ẹ̀ mọ̀ pé pronunciation ẹ̀yin máa ń pronounce ẹ̀ dáadáa, Nashville TN. Mo á kọ terrorist lẹ́gbẹ̀ẹ́, ó dẹ̀ gbé jáde pé news yẹn jáde lóòótọ́. The Nashville attack displayed several hallmarks of modern terrorism. January 30, 2025. One of the headlines from the South Farm Center. The next news was coming from the ABC News. Man arrested in alleged neo-Nazi inspired plot to destroy Nashville energy facility. Nígbà tá a ti rí lórí ABC yẹn, ẹ jẹ́ ká stick sórí yẹn. Ṣé Tennessee ni ẹ ṣe gan ni Ọlọ́run jẹ́ kí náà, Ọlọ́run jẹ́ kí Trump fún wa ní visa káwa náà lè wá sí Amẹ́ríkà. Èyí tẹ́ ẹ send request ẹ ṣe sùúrù. Ọlọ́run jẹ́ kí ẹ gbàdúrà fún mi náà kí mi náà wá Amẹ́ríkà. Kò sẹ́ni tó fi ẹ rí pé Obi Cubana no chief priest tó lókun bẹ̀m̀bẹ̀m yẹn kò lè lọ sí ìyẹn kan wá ní ló pa. Wọ́n ní kó apply fún visa Amẹ́ríkà máa fún lẹ́ẹ̀mẹ́ 20. But tó mọ̀ kí tó ń bá dá Amẹ́ríkà ẹni tẹ́sẹ̀ ọ̀bá mọ́ la máa sọ pé kinní kan. Wọ́n ní lọ́lọ́pàá pé ó ní wọ́n fún òní visa, wọ́n ní ká má dá lóhùn. Mo ti rí fídíò bọ̀bọ̀ kan, ó ní wọ́n máa grant, ó ní kó fún wa ní denial pé wọ́n fún òní visa nígbà tó mọ ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀. Èmi mọ́ tó ṣe o, and I cannot here come and defend what I don't know. Now mo ń padà sọ́dọ̀ ẹ̀gbọ́n wa Kúnlé Afọláyan, àwọn ìdásọ́rọ̀ Yorùbá nation nísìn, they are making money, they are doing very well, but location wọn yẹn wọ́n ní BEC scammer ní ẹ ṣe gan ni, èmi ò lẹ́bídẹ́ǹsì, but àwọn tó sọ lórí TikTok ni wọ́n ti sọ. But chief priest wọ́n ní wọ́n wẹ̀ l'Amẹ́ríkà lọ Amẹ́ríkà. ABC News November last year làwọn lè ti sọ story yẹn, that means pé kò ń ṣe tó ṣẹ̀ ṣẹlẹ̀, because sharing news just like mo sọ fún yín pé Ọ̀ṣun state last year we had pé terrorist attack ṣẹlẹ̀ ní Ọ̀ṣun state. Bí a ṣe ń sọ̀rọ̀ báyìí wọ́n dẹ̀ bò mọ́lẹ̀. Governor Adeleke mo rí wọn ní Amẹ́ríkà tó ń jó congratulations. But ṣé security ń bẹ l'Ọ̀ṣun state? Má pe Jésù, má pe ànábì, ìyẹn kọ́ là ń sọ. Man arrested in alleged neo-Nazi inspired plot to destroy Nashville, Tennessee, àbí ṣé Tennessee lẹ pé, energy facility. Amẹ́ríkà nìyẹn ti ṣẹlẹ̀ o. Torí tá bá jókòó sí bíbá tá à ń sọ̀rọ̀, tẹ́yìn kan máa defend the nonsense and jagbajantis mú kí Ọlákúnlé. You sometimes wonder that ṣé lóòótọ́ ni ẹ̀jẹ̀ Yorùbá ló bí ẹ̀yin, àbí torí pé àwa la jókòó tá à ń sọ.
Ọlọ́run fi àwa síbẹ̀ káwa sọ ni. Iṣẹ́ tẹ̀yin náà máa ṣe Ọlọ́run mọ̀, Elédùmarè mọ̀, ẹ̀yin náà activated. But kò ṣe pé káwa máa sọ pé ó dìgbà tá a bá gba restructure ká tó wá gba Yorùbá country. Mo kí àwa Eunice Ládìpọ̀, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, ẹ bá mi máa gbọ́wọ́lé share button, mo bẹ̀ yín. Bẹ́ẹ̀ni ó mọ̀, he knows what he is doing through America. They will get him arrested. Ó mọ̀ ìrọ̀lọ́pàá ẹ̀ má dà lóhùn. Now ẹ jẹ́ ká ka story yẹn. Several undercover FBI agents were involved in the investigation. This is the kind of country I want you to live in. And that is why Nigeria is not a country. Because even tó bá tẹ̀ jẹ́ pé lórí secure, ẹ mọ̀ pé mo ti sọ pé identity òun ni number one. Anytime tẹ́ bá ń sọ̀rọ̀ pé a fẹ́ kúrò ní Nigeria, anybody ask you the reason why we want to go out of Nigeria, tell them it's because of our identity that Britain stole away from us. Wọ́n gba identity wa kúrò lọ́wọ́ wa, wọ́n wá gbé èmi ìlú wa lọ́wọ́. Tó bá ti lè agree, tí Britain bá ti lè agree pé ká gba identity yẹn padà, but Britain already láti sacrifice identity yẹn padà fún wa. But ṣáwa ready láti sacrifice láti gbà lọ́wọ́ wọn. Òun ni ta gbé dání báyìí. This is the reason why we are doing Yoruba Nation. Àwa kan fẹ́ gbà, àwọn kan nínú landing page yẹn ọ̀dà, ẹ ti jẹ́ ká kọ́kọ́ gba restructure. Ṣé nígbà tí Britain máa wá gba ilẹ̀ wa mọ́ wa lọ́wọ́, ṣé kọ́kọ́ go through a landing page? They went straight into the amalgamation. They did not even consult any one of us. But nítorí pé àwa ti kàwé jù, àti wà educated, àwa ní ká kọ́kọ́ gba restructure. Ìyẹn mo ṣe ń bèrè pé, is President Bola Tinubu scared, concerned, worried, will, cannot give us a full independent Yoruba nation? The reason is because of Britain. Mo tẹ̀rí bọ̀bọ̀ kan tó comment. Sometimes I laugh when I read some of your comments because kò wà relevant sáwà. But let me leave that because it will not even matter anymore. Let's read further. A 24 years old, almost 24 years old, ó ti ní intention terrorism ní energy facility. Kí ló ń pè ní energy facility? Ó provide iná, ó provide hospital, ṣẹ́rí hospital, àwọn èèyàn mọ̀ tán pè ní hospital. Mo dẹ̀ mọ̀ pé reason tẹ́ ṣe lè understand ẹ̀yin tẹ́ wà ń lé because tẹ́ bá ti dé general hospital yín oríṣiríṣi lè máa ń bá pàdé. Tó bá náà àwọn tó fẹ́ lè máa lo iná jù energy, bó ṣe ń lo iná, wọ́n ń lo gas, wọ́n ń lo many things, òun ní hospital. Because nínú ẹ̀ patient mi wà tó bá pa engine tó wà lára ẹ̀ within few minutes ó lè mẹ́rin ẹ̀ lọ. Àìmọye àbí mo parọ́ ẹ̀ tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ̀ tẹ́ wà ní UK, Canada. I am not talking about Nigeria because you don't have that kind of facility. How many people have witnessed or heard about somebody on a life support machine? I know about one that was very close to my family in January or doing. I don't want to go into all the details too much. January or doing ni mo sọ. Ọmọ wọn ló ní kó turn it off. How many people also have that similar thing? Tó yẹ pé ti gbọ́ pé ọ̀rẹ́ yín kan, family yín kan, ó wà on a life support machine. But family ẹ̀ kan ṣì wà ní bíá kò sí nílé, wọ́n wá ń dúró dé kókò wá tẹ̀ rí kó tó, because tó bá ti tẹ́mi ẹ̀ bá ti turn it off, ẹ̀mí ẹ̀ jáde lára ẹ̀. Ẹ̀mí yẹn machine yẹn ló ṣì ń gbé dúró, ó connect ẹ̀ mọ́. Ṣé ìlú tó níná níbi tí Kúnlé Afọláyan lọ kọ́ kinní sí? Tí Fúlàní bá yìnbọn pààyàn níbẹ̀ yẹn nísìn, àgbàdúrà o, ọ̀tí tó lè ṣẹlẹ̀ ni. Because axis ibi tó wà, axis ibi tí Kúnlé Afọláyan kọ́ kinní sí, axis àwọn demon tán pè ní Fúlàní tó fẹ́ gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Ṣé Kúnlé Afọláyan sọ̀rọ̀ nípa Yorùbá? Kò sọ̀rọ̀ nípa Yorùbá, but ó ń fi Yorùbá, ó fi ń project to the world, but kò sí security nílẹ̀ Yorùbá. To make sense. So kí ló ń ba àwọn náà lẹ́rù láti lè jáde pé ẹ jẹ́ àgbà ìdáwà kúrò? No, because àwọn ò fẹ́ lose the endorsement yẹn, wọn ò fẹ́ lose the credibility wọn níta. Because gbogbo wọn ni wọ́n ní interest owó tó ń wọlé fún wọn. Tọ́ba wá ní Yorùbá fẹ́ràn owó, àwọn èèyàn lẹ́ẹ̀ka kọ́kọ́ máa touch, kò ń ṣerú àwa. Mo sọ fún yín, ẹ lọ bèrè lọ́wọ́ olú ní London. I was one of their brand ambassador. Gbogbo oúnjẹ tí mò ń gbà lọ́wọ́ wọn, epo tó ń fún mi, gbogbo ẹ̀ stop. Wọ́n fún wa mọ́. And many more like that. Ara sacrifice ni.
because lè máa sọ pé ìlú tí ó ń fún àwọn ọmọ Yorùbá àwọn ọmọ Odùduwà tó fẹ́ jẹ́ kó lọ sí ìlọsíwájú ìlú yẹn ni wọ́n máa ń sọ pé no àti nínú ẹ̀ mọ́ you will have to sacrifice a lot òun lolóyè sacrifice lọ́wọ́lọ́wọ́ nísìnyí. So o ti dé lolóyè ní sọ́kà. Do you know how big the mansion is? Ó abandon it ó ń sun flat ní Kútọ́nù láti Kútọ́nù á tún padà lọ sí Germany. Eye days tí kò ń lò ní Germany ó ti dẹni tó ń gbé ní Germany kò ń ṣe pé kò lè gbé ní Germany. Bàbá Akíntóyè kúrò nílé wọ́n wá jókòó sí Kútọ́nù and many more like that. So let's read further. Torí each time I talk about terrorism in Nigeria in tí bá ti lè lọ mú tìkan tó wà l'Amẹ́ríkà wà tó ń ṣẹlẹ̀, don't come here and defend and say ṣé kò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni, because I have already given you evidence. A 24-year-old Tennessee man has been arrested, not just arrested, charged with allegedly plotting to use a weapon of mass destruction. Take note of that word. Ọ̀rọ̀ tó heavy gan ni. In a neo-Nazi inspired plot to destroy an energy facility near Nashville, Tennessee, the Justice Department announced on Monday. How many of those have been destroyed in Yoruba land today? Even though power still the capacity, enough energy to feed our people, yet many lives of Yoruba people, but àwọn tó ní platform, àwọn sisters wa tó ń ṣe Akíndélé ṣe Fúnkẹ́ Akíndélé lè pè mo rí I think ṣé Abraham Tóyìn ọmọ Ọ̀ṣun state tẹ̀ lòun mú tẹ̀ mú ó máa lọ sí yẹ́ láìpẹ́ mo rí bẹ́rẹ̀ àìkọ́lọ̀ fọ́rún kẹ́yà yẹn. They have the voice but wọ́n lè afford láti sọ̀rọ̀ Yorùbá nation ẹ mọ̀ why? They will lose as much to start with, but losing as much ṣé kò pé wa ká wá gba country yẹn kí gbogbo wa ṣe wá ká flourish àwọn nìkan fẹ́ máa dájẹ́ mùdùmùdù Nàìjíríà. Ìdí tẹ́ ṣe rí wọn tó support Yorùbá nation nìyẹn. Fúnkẹ́ Akíndélé ni Abraham Tóyìn ni Shatta Ibrahim ni gbogbo àwọn tó ṣèbí mi ti bá bàbá kí lórúkọ Jídé Kòsọ́kọ́ was in London. I interviewed him before. Brand ambassador, Maggi, brand ambassador, Pepsi, brand ambassador, hotel. Because the moment they start talking about dissolution of Nigeria, àwọn tó jẹ́ company yẹn, àwọn company yẹn dẹ̀ ṣì máa ṣe tán fẹ́, but àwa la máa kọ́kọ́ gba ìtawà fẹ́. Tábà wá gba ilẹ̀ Yorùbá, tó bá bí company kan dá, kó tún máa sọ pé òun ò fẹ́ Yorùbá land ó ta fẹ́ yìí òun fẹ́ Nàìjíríà lórí ilẹ̀ wa, ṣe rí pé kò lè possible. Femi Otedolanisi is the full control of the First Bank, if I'm right. Ẹ wá ní kó support Yorùbá nation, kò lè support Yorùbá nation. Báwo ló ṣe fẹ́ support Yorùbá nation? Because inú Nàìjíríà yẹn ni kòkó ọbẹ̀ gbogbo wọn wà. O lè lọ sí First Bank nísìn kò ní òfin gbowó lọ́wọ́ wọn as a loan, kọ́tẹ̀ yẹ ní loan kékeré kò fi ṣe business. I gotta pick this call. Family is very important. Kí n kọ sọ fún pé mo wà lórí program mo ti bẹ audit kìíní ẹ mo ti send ẹ sí ẹ bọ mo wà lórí live báyìí. No, wọ́n ti send yìí. Wọ́n ti ṣe kí ni ẹ? All right, àti bá ṣe program tó máa lọ check it. Okay, to forward yẹn sí mi àbí? All right then. Okay then, all right. All right, o ti ń lọ bí iṣẹ́? Okay, all right, mo ti rí. Okay, mo ti rí. All right then, okay. All right, no problem. All right, later. All right, bye. Ẹ má bínú. Let's go back. Ká padà sórí YouTube. Mo kẹ́yìn yẹn wá lẹ́ẹ̀kan sí. Please share this program and invite others. Ẹ má bínú, I had a call from London. So now, à ń sọ̀rọ̀ lọ nípa this particular 24-year-old tó fẹ́ destroy energy facility tó ń serve gbogbo state yẹn
ṣé mo right ṣé state ní ibẹ̀ yẹn Tennessee, I'm sure it's a state in America. Nítorí pé agenda burúkú ń bẹ lẹ́mìí ẹ̀, just like àwọn tá à ń bá gbé, we are living among enemies on a daily basis. Àwọn oníkòkò bó ṣe fẹ́ gbé wa kalẹ̀, kó shop wa, kó gé wa, kó destroy ìran wa. Àwọn làwọn nílẹ̀, àwọn làwọn ní this, àwọn làwọn ní Ilé-Ifẹ̀, àwọn làwọn ní Lagos. Àwọn tí invest, wọ́n invest kò lè gba visa lọ America, àwọn mú àlè. The same thing náà ṣẹlẹ̀ l'America o. So tá bá wá ń sọ pé the more tá bá pẹ́ nínú Nàìjíríà, ṣẹ́rí tí Amẹ́ríkà tá à ń rí káwọn tẹ̀ ṣe tó ń gbìyànjú láti stop it. Lọ́dọ̀ tiwa nísìn, we've not been able to stop the atrocity of the Fulanis for many decades. And why? Because ní full control. But àwọn ọ̀nà Koiki tá bá ti kọ́kọ́ gba restructure, ní full control. Ìrọ̀lẹ́. The only thing that can give us a full control of our country is declaration of Yoruba land, pull out of Nigeria, and then ask everybody, obìnrin ọmọdé ni tó lè gbé bọn, tó lè train, kó wá kó gbogbo wa sí ibi tá ti máa defend ilẹ̀ Yorùbá. I will be one of those that will be ready to be trained by the government. Scholar Philippa allegedly planned to attack Nashville power grid with a drone armed with explosives after conducting extensive research into how such an attack could serve to shock the system. As he reportedly relayed to one of the FBI confidential sources who became aware of his plotting persecutor. I don't want to go into too much of that. I am just bringing this so that, especially àwọn tó bá ń gbọ́ program wa tó bá ń try láti sọ pé ṣé tẹ́bá ní ó ń ṣẹlẹ̀ ní bíbá ṣé kò ṣẹlẹ̀ l'Amẹ́ríkà ni? Yes, ó ń ṣẹlẹ̀ l'Amẹ́ríkà, but they were able to resolve the problem, which in Yoruba land today we can. More comment on. You know, when we look like that, we scan through all your comments. But then he will comment ni only the láti ní ìsìsì. There's some comments you can reply on it, while some you can just detect that. And tó ń béèrè yẹn is either they want more information that you know. You understand what I mean? So taba scan, taba run tó ṣe program, kò ṣe mí nìkan. So sometimes our eyes pick one comment. I have 1, 2, 3, 4, 5, 6, 7 mobile phones here, and I have my laptop here. So when I look like this, I look like this. Mutiri comments here, but I'm looking at this as well. So comment me, I'm a response. Let's go back into the discussion because I think which is so shocking love again. Kò dìgbà tá bá jókòó pé mọ́ ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́. Èmi ní kọ́kọ́ ni máa jìyẹ tá bá fail. Àti wọ́n tó náà very structured tó yẹ ká máa pariwo ká gba full independent, but nítorí pé ń wo akọ́kọ́ lọ gba ìdajì náà. Why ta ṣe fẹ́ gba ìdajì? That is the question I'm asking. Why do we want half where we can take full? Mo dárúkọ product méjì, ẹyọ kan mo ti fún yín, Lupa. Mo fẹ́ fún yín ní the second one. The second one is a very popular product in Nigeria. Ká tó máa wá tẹ̀síwájú. Tó bá jẹ́ pé ṣe darapọ̀ mọ́ wa ni a ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac is one of the brands that was promoted on the Big Brother house yesterday. Something piqued my eyes. Now because I'm in the movement, I tend to look at numbers, especially years. Tí bá wo nǹkan nínú paper, mo wo TV. Tí bá wo year yẹn, màá sáré calculate. So ilẹ̀ Yorùbá náà ti dàgbà tó yìí, or ilé ìdàgbà ju Nàìjíríà lọ. If you are not aware, Lupac that is called is spreadable is older than Nigeria. It was established in 1901. And this is the same product tó ń polówó ní Nàìjíríà. Èmi náà dẹ̀ ń polówó pé ilẹ̀ Yorùbá tí yẹn sì ṣe jẹ́ ká padà síbẹ̀. Àṣọ àwọn ọmọ Yorùbá tó wà ní Big Brother house náà ní sin àwọn náà fẹ́ Nàìjíríà. Àbí bẹ́ẹ̀ kọ́? Because we have been living in denial, bombarded by many fake information, especially
the ones that wants to keep you within Nigeria. So èyí táwọn ṣe nísìn wọ́n fẹ́ jẹ́ kó promote, wọ́n fẹ́ jẹ́ kó dé ibi tó yẹ kó dé, because wọ́n mọ̀ pé táwọn èèyàn bá ń gbọ́n tá à ń sọ lójoojúmọ́ tó ní availability tó ń ṣe tó bá mi sọ̀rọ̀ tó ń wo program nísìn ó ń wo phone battery pé ó kù bí mẹ́ta kò dẹ̀ sí iná tó fẹ́ fi charge. They know definitely that millions of our people will stop being bombarded by the false information from the media. But unfortunately, many people will not get the message. Now, let's go back to the next one. The next one I'm going to talk about is also a very popular one. Very, very popular in Nigeria. Well consumed by Yoruba people and the rest. And I want to talk about that one as well. From everywhere you are joining us around the world. One thing is the country will eventually go down at some point, and there's no doubt that it is getting closer. Guinness is another product I picked up. Guinness, the stout. Then just to wrap it up, while Nigeria is a failed state. Moki mama to bí mi lọ́mọ. Mo rẹ̀ kí gbogbo àwọn tí a jọ wà lórí ìrìn àjò yìí. All right, now I have information that I want to share with us. Mukiba Baba David Rotimi. Let's go back again to the screen, share on the Facebook. But for the rest of you, I will just read it out so that Ele Janfaniel. It's exactly 12:43 p.m. in the 14th August 2025 on the Koikimedia, bringing the world closer to your doorsteps. Day 65, Lawa. 65. Láti jọ́ tàbí bẹ̀rẹ̀ rally èèyàn kan lè sọ pé ọlọ́pàá gbé òun lọ, èèyàn kan lè sọ pé ẹ ṣé gan ni bàbá wa Adéwálé, èèyàn kan lè ní ọlọ́pàá yìnbọn fóun. Everybody is safe. I bet we're safe. You might not like the kind of rally that we are doing online, offline, in the little that we can do, but I think that way, Koiki, not in your book, I want station at day 65. Until our demands are met, it is still a continuity of the work. Now, èèyàn mélòó ló ever ti rí ìgbà tó dá Guinness sílẹ̀, ọtí Guinness tẹ́ máa mú yẹn, ìgbà tó founded níjọ́ òní wọn gbà. Have you ever come across that information before? Or this will be your first time? Tẹ́yìn náà máa gbọ́ ẹ̀kan mọtí yẹn ni. Èmi ò mu Guinness torí mo kì í mọtí. Àfi bí alẹ́ kankan, but not Guinness. Èèyàn mélòó àbí ẹ̀kan múlẹ̀ ẹ̀mọ́ ọjọ́ tó founded. Ẹ jẹ́ ń gbé àṣírí la máa ń like àṣírí cultivate for anything. So that next time tẹ́ bá gbé ìgò Guinness yẹn dání tó sọ pé like Nigeria, má ever sọ fún mi pé like Nigeria torí pé Guinness tó náà like yẹn was founded in a very small island. Kakọ́kọ́ mú láti bẹ̀ yẹn. Gbogbo alamọ ìyá Esther Board. Ẹ máa ń fi gbogbo ilẹ̀ mọ́ hair. I've met her once before. Because ìyá ẹ̀ mú lè fi ṣe example tó máa tètè wọ etí yín. I'm not here about any other thing she's doing. But mommy Esther Board. Ẹ ṣáà mọ Esther Board ẹ̀. Ìlú tó ń gbé ló ń pè ní Dublin. O rò pé Nàìjíríà ló ti found the Guinness.
ní kẹ́ faraba ibi ìbàlẹ̀ ti máa ẹ̀mí ẹ̀ tó attach mọ́ Nàìjíríà èmi ni máa yọ díẹ̀ tí gbogbo wa kájọ máa wá kóra tàbá wá dé ní Yorùbá nation o Odùduwà republic o bó bá wọ̀n ẹ̀ kó gbá mi lẹ́sẹ̀ẹ́ àjọ máa lọ sí court justice system àwa ayé wa máa better so kó bá bómi nísìn kò lè dùn mí torí èmi ti gbé ní life tó dáa tí àwọn ọmọ Yorùbá ò tí ì gbé life tó dáa tàbí ń jà fún bí tí wọn bá ti ṣe èèyàn máa ti jẹ òmò yẹn tẹ́lẹ̀ ní àtayébáyé nìyẹn ìyẹn ló ń dùn ọ́ ìwọ náà bọ́ sórí social media kó máa pariwo kó fẹ́ country káwọn èèyàn máa dáwó fún ẹ kó máa support ẹ kó mọ bó ṣe easy StreamYard lásán àròwó san $44 wàá mọ bó ṣe rí bó tó bá yẹ pé mo lọ ń ṣiṣẹ́ ara mi màá mọ bí ṣe fẹ́ operate business mi but o lè gbé méjèèjì àwa ọmọ Yorùbá náà la ní a lè ti ẹ̀ṣẹ̀ iná méjì bọ ẹ mọ òwe yẹn mọ kí mi ò bówe dáadáa ìkan la máa kọ́kọ́ ṣe but àwọn kan pawó nísìnyí Kúnlé Afọláyan pawó Ibrahim Chatta pawó but kò sí security níbi tó ti pawó yẹn they are putting the lives of millions of people in danger within that surrounding torí pé báwọn Fúlàní bá ya wọ bẹ̀ yẹn pẹ̀lú àwọn ẹ̀rọ àwọn vehicle tí mo fi wọ̀nyí yẹn rí èyí tẹ́wà lórí TikTok ẹ ṣáà rí screenshot ẹ̀ tó bá ya wọ àdúgbò yẹn pẹ̀lú mọ́tò kan pẹ̀lú àwọn engine wọn yẹn pẹ̀lú àwọn iṣẹ́ irin tó wà lọ́wọ́ wọn àwọn tó ń mú kí Rugi Giant lost a brother Nàìjíríà ni kọ́lọ̀n forí jí gbogbo àwọn tí ẹ̀mí tó yẹ kó wà láyé tí Nàìjíríà ti mú lọ Dublin kakọ́kọ́ mú láti bẹ̀ Dublin capital Ireland ìlú yẹn kakọ́kọ́ sọ ìlú yẹn àwọn tó wà lórí Facebook ti rí yẹ́ yẹn àwọn ti rí expo ìlú tó kò tí rí expo jẹ́ kọ́kọ́ fún ẹni breakdown ìlú tó ń pè ní Dublin yìí máa sọ pé freedom ò kì í ṣe tó máa lọ sí mọ́ṣáláṣí jímọ̀ tó máa ní ẹfẹ́ gé àǹkárá oya ìgbà tó wá rà àǹkárá yẹn tán ó wá ní kọ́ ta freedom fún ẹ wọ́n ń ta fún yàn èèyàn máa ṣe wàhálà lé lórí ni gbogbo population Dublin láàárọ̀ yìí according to their census yẹn ni Tinubu fẹ́ lọ fi ẹ̀rí pa yín bẹ́ẹ̀ ni ṣé mo lè bára pọ́pọ́ọ̀fù nísìnyí lọ́wọ́ gbogbo àti mo lọ sẹ́kọ̀ọ́ mo rí pọ́pọ́pọ́pọ́ èmi ò lè jẹ́ náà because mo mọ òróró tó fi dín ó lè clean I don't know but èyí tẹ máa ń jẹ́ yẹn nígbà tó wá ra pọ́pọ́ọ̀fù yẹn ó wá ní kó ta freedom fún ẹ gbogbo population Dublin asat ń bọ̀ mo fẹ́ make sure pé mo fún yín ní the right information òun náà ni 2022 lélẹ́yìí o tabatẹ̀ ní give and take àwọn èèyàn ṣe jigijigi wọ́n bímọ wọ́n kú but as at 2022 gbogbo population wọn kò wọ 600,000 inú prayer tí máa ń ṣe ní Tuesday mọ́mí wa kan ìyá Dublin ìyá Grace Olúṣòótọ́ she lives in Dublin ara àwọn population Dublin nìyẹn as at 2022 Dublin yẹn tó bá rí visa Dublin nígbà ìyàtọ̀ visa wà ó mo kàn ń fún ẹ ní expo kékeré ni o má lọ gba Asia visa wọ́n wá sọ fún ẹ pé tó bá dé Asia àwa wá sí Dublin wá sí sàlẹ̀ ọmọ lọ́wọ́ máàpù dáadáa ó dẹrú Fúlàní níta nìyẹn o ẹrú Fúlàní ó sì bẹ́tà ká máa ṣe nínú ilé ká gbára wa sílẹ̀ o bó tó bá ráyè dé Dublin ọmọ takú síbẹ̀ torí pé ó sàn ju Nàìjíríà lọ far it is 592,713 as at 2022. The population of Dublin is 1.2 million. The city of Dublin, but the population of Dublin is just about 1.2 million. And the surrounding areas, àwọn agbègbè, àwọn gbèríko tó ti ń ṣe jigijigi tó ń bímọ tó ń kú káṣà sọ pé give and take gbogbo Dublin tó 2 million is about 2 million. Ìlú yẹn lọ ti wá dá ọtí sílẹ̀ tèmi àti ẹ mú èmi ò bá yín mú but ẹ̀yin tẹ́ ẹ mú ni ẹ mọ́ra yín ní 1759 àṣírí yẹn mo rí nínú Big Brother ṣé mọ̀ pé Big Brother yẹn èyí kan ń wò ó bẹ́ẹ̀ ni ṣe ń wò ó èmi ń wo oríṣiríṣi nǹkan around it nígbà táwọn Guinness ẹ̀mọ̀ fáwọn àwọn ni major sponsor Big Brother tọdún yìí òwò Big Brother òun náà mo ti fún yín ní summary ẹ̀
Guinness tí wọ́n dálẹ̀ ní Dublin ní 1759 ìran Yorùbá dẹ̀ ti bẹ́ẹ̀ before 1759 ṣé anormal àwa náà wá restructure ká kọ́kọ́ fún wa ní restructure ta ló ń push narrative yẹn tó bá ń ṣe àwọn ọ̀dàlẹ̀ Yorùbá ọmọ ní àwọn tó ń ṣe Yorùbá nation lọ́dàlẹ̀ ṣáà lọ́dàlẹ̀ àwa táwọn ní ká gba full autonomy àtẹni tó sọ pé ká kọ́kọ́ lọ landing page ká kọ́kọ́ fún wa ní restructure àwọn olè àwọn ìka àwọn ọ̀bàyéjẹ́ gbogbo wọn pátá stakeholder ni wọ́n nínú Nàìjíríà àwọn olè à ń sọ pé ká gbára wa tán pátápátá kí Tinubu kó fún wa ní Yorùbá nation wọ́n ní kó kọ́kọ́ lọ fún wa ní restructure náà kó lọ fi ẹsẹ̀ ìdòmúdù àwọn olè àwọn jàgùdà bẹ́ẹ̀ni 1759 mo kí ń yà wá lẹ́ǹkan sí kan fọtológúnjà ọlọ́run ajá máa rí yín dáadáa 1759 bàbá Akíntóyè wá sọ fáwa pé àwa ọmọ Odùduwà eléyìí lásán ó ju Guinness lọ ó lè proud ẹ̀ torí pé bó ṣe jẹ́ orí yẹn ń bí ẹnu as a Christian as a Muslim Islam tó gbé wá tí gbogbo àmọ́ bó ṣe rìn dé Christianity tí gbogbo àmọ́ bó ṣe rìn dé àwa ń torí ìyẹn ìrántí ọba Elédùmarè ó wá ń sọ pé ọba Olówu àbí ọba sometimes I wonder ṣé anormal but ó láìké lè but ó lè mú Guinness tó bá fún ẹ ní Guinness nísìn wàá mú but eléyìí nísìn bí ẹnu but àṣe pé a tún wá mú Guinness àwọn wèrè atásínwé tó ń bẹ ní north ọmọ dọ́fúlà ọmọ Hausa kan gẹ́rì tọ́ pẹ̀lú mi activist ni orí àwọn program mi mo sọ fún yín pé gbogbo north wọ́n gbọ́ ó gbà pé Yorùbá ta máa ń sọ nísìn gbogbo tí mo ti ṣe ní English wọ́n ṣe gbọ́ ó wá ní very soon a máa jọ ṣe interview indigenous ọmọ Hausa lòun kò ṣe Fúlàní ó tú ọ̀rọ̀ kalẹ̀ pẹ́rẹ́pẹ́rẹ́ very soon àjọ máa wá àwa sọ tẹnu ẹ̀ broken English náà ló ń sọ ó ní àwọn Fúlàní ti gbalẹ̀ mọ́ àwọn lọ́wọ́ tán the same north àwa wá ń pa owó ọtí à ń pa wọlé ní Lagos State àbí wọ́n ń pa owó wọlé àwọn wèrè ò sọ pé àwọn ò fẹ́ owó alcohol àwọn ọmọ àlè ìrọ̀lẹ́ ló ń pa nínú àgé tó fi ń ṣàlù àlá yẹn àwọn ti da Guinness sínú ẹ̀ tó bá rò pé wọ́n ń ṣàlù àlá wọ́n mọ tí lọ́wọ́lọ́wọ́ ni àwọn wọ́n sọ fún wọn mùsùlùmí tí wọ̀ rẹ̀ ṣó mọ̀ pé ìwọ mùsùlùmí tó wà ní Kwara ìwọ mùsùlùmí tó wà ní Kogi Èkìtì Ondo you are infidel according to Sultan of Sokoto ó mọ wà má ṣàlàyé fún ẹ sórí Sokoto mi eléyìí ò tẹ̀ tún balẹ̀ púpọ̀ sórí bó ṣe rọra wálẹ̀ àwọn expect pé ó yẹ kí Sokoto ẹ Sufi ó yẹ kó wà báyìí fresh leg ní London ló gbé for 27 years òrùkú àbá kúrú náà níbẹ̀ ni nítorí pé mo kì í ṣó bọ́dì mi tí bá ṣe bọ́dì mo clean gan ni mo gbégbé òṣìkí tó kúrò Nàìjíríà tí bá ṣe aṣọ mi sílẹ̀ lẹ́sìn mi kò láìkí ìnáwó fáwọn kan tí bá ṣe sílẹ̀ ọgọ́ ìpá àwọn obìnrin kan máa léyàn ni àwọn ìyàwó mi dá máa bàbá dáàdì ìṣẹ́ mọ̀ pé ti sọ fún wa pé àwa ti wà òkè lọ ìyàwó mi ló pè mí nísìn àwọn ìyàwó mi wà òkè idiot all over the place òpè kúrú náà wà lára mi ni 1759 Guinness Bureau ṣé mọ̀ pé àwa náà ti ń dá iléeṣẹ́ sílẹ̀ ní 1759 gbogbo lé ìyẹn mo ṣe wọ́n dà pé sáwọn Kúnlé Afọláyan I love their project I am not here to condemn it I would rather even want to encourage it but not in one Nigeria they are playing with their lives because gbogbo tó ń pè ní Odùduwà investment pátápátá làwọn olórí burúkú Fúlàní ìlọ́bàjẹ́ Ọbásanjọ́ wà lára àwọn tó dàrú Ọbásanjọ́ wá ń sunkún sábọ́ pé wọ́n wọ presidential villa àbí presidential library àwọn EFCC wọ́n lọ bombard bẹ̀ bí àwọn yẹn wọ̀ fún wọn lówó bí wọ́n ti gbàgbé pé Ọbásanjọ́ ló ní. If we are in a country yes that is functioning kò sẹ́nibọ́dì tó máa ní immunity yes kò sẹ́nibọ́dì tó máa ní immunity it doesn't matter wherever you are tó bá ṣe àgbẹ̀ lọ́kọ̀t lọ sí South Korea kó lọ́wọ́ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ẹni máa ṣẹ̀wọ̀n nínú wọn ló pọ̀
o mọ̀ tó tán pè South Korea ó gbọ́dọ̀ mọ̀ àwọn bí tó bá ti wà lórí ẹ̀ gbogbo yẹn ló máa fi gbogbo ayé ẹ̀ máa lọ máa wo nǹkan tí kò jẹ́ kó gbọ́ máa wá lẹ́ǹkan èmi náà máa lọ ń gbọ́ èmi náà máa wà lábẹ́ àwọn gossip situation yẹn mo kàn ní sọ̀rọ̀ tí máa wà lábẹ́ mi máa wà níbẹ̀ mo ní kọ́mẹ́ǹtì ni mo máa wà níbi tí wọ́n ti ń ṣe prayer but tá a bá ń sọ̀rọ̀ pé kí ìran ọmọ Yorùbá dìde tán kí a lè ní value nílé ayé ta wà yìí ká tó kú torí pé ikú máa dé níjọ́ kan ìjọ́ tó máa dé ní gbogbo ọmọ kò sẹ́ni tó wá sáyé tó ní kú wọn fi kú yọ̀yàn bó bá wọn Àpábíò kó kú sọ̀hún tó bá wọn kó padà wá problem tẹ̀ nìyẹn Àpábíò ti gbádùn ayé tó bá kú kò àwọn ọmọ ẹ máa gbádùn lọ ni tó bá padà wá fẹ́rẹ̀ náà tó bá dé padà wá àwọn ọmọ ẹ ìyàwó ẹ̀gbọ́n lè máa gbàdúrà kó kú sọ̀hún kóun lè jẹ ogún ẹ̀ ìyàwó Akérédolú ò tí jẹ ogún ẹ̀ nísìnyí ṣé ìyàwó Akérédolú ò jẹ ogún ẹ̀ ṣèbí gbogbo ọmọ ẹ̀yin ọmọ Oǹdó lẹ̀ ń bínú àbẹ́ ẹ̀ bínú pé nígbà tá Akérédolú wà láyé ìyàwó ẹ̀ ó di sàlẹ̀ mú torí àkí sọ̀rọ̀ àlùfàǹṣà ní bíbá mo ń bọ̀ mo fẹ́ gbé yín lọ sí South Korea okay justice system ìlú tó ní justice system ìwọ wá ń sọ pé Nàìjíríà máa dáa òun dìfẹ́ nìkan tó mọ̀ nípa ẹ̀ Ọlọ́run má jẹ́ kí o ṣe àkóbá àtàgbàdá fún rẹ̀ àwọn ò ní dúró dè yìí tó ta bá dúró dè yìí the South Korean justice system is a three-tier system with the Supreme Court at the apex, followed by the High Court and the District Court. Specialized court like the Family Court, Administrative Court also exists at the District Court level. We would have Excellency Mukiyisa. His Excellency Tinubu, Excellency orúkọ tó ń jẹ́ lórí TikTok nìyẹn. A fẹ́ gba country tí wàá lè tí tèmi àti Gani tó fi mí rẹ́rìn nísìnyí tí bá fẹ́ sùn ẹ̀ máa mọ ibi tó ń gbé. Ṣe pé nígbà tó mú lẹ́tà lọ bá Portable ààrẹ ó ní kọ́ tó bá jẹ́ pẹ̀lú tó ṣiṣẹ́ kò ní sọ orúkọ tó sọ yẹn wọ́n Peter no kò ṣe pé kò tó bẹ́ẹ̀ pé wọ́n mú court letter wá bẹ́ẹ̀ nínú ilé ó wá ní kí wọ́n dá padà lọ sí court nílùú òyìnbó wọ́n wá fún ẹ ní court letter ó wá sọ pé dispatcher yẹn kó dá padà lọ lawless country ní Nàìjíríà sẹ́ẹ̀ èmi ò fi gbé nínú country bẹ́ẹ̀ yẹn ń bọ̀ president South Korea ó ti ru goyin president South Korea kí ni mo sọ ó ru igi oyin impeachment of you owó ṣá àgbẹ̀rẹ̀ ọ̀gbẹ̀rẹ̀ nǹkan sọ fún bàbá tó mọ online gbowó ṣá yeah bàbá. Yes, go on. Hello. Yeah. Emergency call látọ̀dọ̀ àwọn olóyèwé ìrábìnú fojú pàyín tẹwà lórí ìjókòó olóyè ló pè mí ni ẹ má bínú èèyàn wa sáré lọ gbé kọlù chief ni. Let's come back to the program. Abafwani, there's an update from him that he wants me to pass, but I'm not sure any later. Now, let's come back. Ẹ jẹ́ ká padà lọ sí South Korea sẹ́.
where last year, December, there was an impeachment. South Korea President Yoon Suk, the president of South Korea, was impeached by the National Assembly. She want to impeach Tinubu. Ben, no retreat, no surrender. So possible to impeach Tinubu. What we are saying is that how sorry, Guinness 1759 Guinness Bureau was founded. Guinness was founded when Arthur Guinness bought a small bureau in Dublin in 1759. Now, let's work the math quickly. A calculator. A minus say 1914 minus 1759. Kilo mafunwa. 1914 Kayokuro from 1975. Mokiba Baba Busari Kazim. 1914 amalgamation tí wọ́n kó gbogbo wa papọ̀. Ẹ lè rí pé àwọn òyìnbó yìí tó ń pè ní Britain. Àwọn gangan ní in tó ń dalẹ̀ ayé rú. Wọ́n kó ìran tó ti exist tó ti ṣe dáadáa àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ribiribi táwa ọmọ Oòduà tá ti ṣe. When we talk about Oòduà investment gbogbo ìdàlẹ́ ní nísìn 1759, that's about 155 years difference. Eshegan Baba Tony ages. So make sense nísìn. The same Guinness yẹn nísìn lower stone sponsor Big Brother. The same Guinness yẹn náà ní gbogbo àjọ ọmọ ní Nàìjíríà. Kátẹ̀wá sọ pàtẹ́ ti accept pé ok bó ṣe rí nìyà bí àwọn tòkè ọya náà wá tó wá sọ fún wa pé àfẹ́ akọ̀ọ̀nà ara but tọ́ba mọ títán tẹ́yìn bá mọ títán owó táàsì ti yín wọ́n wá gbé lọ sókè ọya lọ́hùn ta ní òmùgọ̀ ta ní ọ̀dẹ̀. You can see the reason why this union that dissolve it. I mean, Tinubu is the last president. I got to my sort of president. How we want it to be. Atemi ateyin gbogbo aloku si lọ́wọ́. Kò ṣe mi nìkan. 155 years. 155 years. Mo kí bàbá Adéyẹmí. How would Nigeria read this? Nigeria is just about 110 years. 111. Do you understand the maths there? Okay, let's throw it out this way. Ṣé àwọn kan exist nílẹ̀ wa ní 1759? Ṣé àwọn kan exist ní ilẹ̀ wa ní 1759 is a question. Ṣé àwọn kan exist ní 1759? Ṣé àwọn kan exist? Do we agree? Nílẹ̀ Yorùbá ni mo ń sọ, nílẹ̀ Odùduwà. So, ìyẹn kan sọ pé no. Má sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ náà. So then sọ nísìn pé ní 1759 omi ní gbogbo ilẹ̀ Yorùbá àjọ̀nú bí kan ló ń gbé níbẹ̀. Òyìnbó dẹ̀ dọ́dọ̀ wá ní 15th century. Àwọn Portuguese tó kọ́kọ́ máa dé 15th century ní wọ́n land sí ilẹ̀ wa. So definitely àwọn kan tí exist for 1759. Àwọn èèyàn tí ń gbé lórí ilẹ̀ yẹn ni mò ń mìnà ní agbègbè whatever táàbà máa pè lénìí bóyá Ọ̀yọ́ là ń pè lénìí Ògùn state là ń pè lénìí whatever táàbà máa pè lénìí ni mo sọ àwọn kan tí ń gbé níbẹ̀ humans. Àwọn èèyàn bíi tèmi àti yíyẹn ṣé táwọn bá fi àyè sílẹ̀ tí Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ṣe rántí pé 18th century ni Fúlàní gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ ẹ ṣé bàbá Samuel Adébáyọ̀
ṣe ti rántí pé 18th century ni wọ́n gba north tó ń pè ní ilẹ̀ haúsá, kò sí kankan tó ń jẹ́ haúsá mọ́. Ọmọ haúsá tó bá mi sọ̀rọ̀ ó ń bẹ̀ mí pé hey, báwo la ṣe máa ṣe audio yẹn wà ń bí báyìí. Ó reach out sí mi, indigenous Hausa person. Àwọn lè máa ní voice bí àwa. Ọlọ́run fi ẹ̀bùn mídíà, ó fi ẹ̀bùn ọpọlọ, ó fi kí àwa ọmọ Oòduà. Ṣé ni pé now tá bá wá sit back, téèyàn kan wá sọ nísìnyí pé pẹ̀lú gbogbo tá mọ̀ yìí tá ti gbọ́ yìí, káwa máa propose a restructure Nigeria, kí Tinubu fún wa ní restructure Nigeria. Ṣé àwa àtàwọn yẹn, ṣé àwa là ń parọ́ àbáwọn tó ń sọ restructure Nigeria? Kò sí nǹkan tó ń jẹ́ restructure Nigeria. And you cannot get a regional government back. It is too late to restructure Nigeria. Táwọn tànà tó ń gbé ní orílẹ̀-èdè yẹn, ẹ̀rí pẹ̀lú ìtawà lórí Facebook ti bíbá ìmọ̀ ní beyond words, defending language as a people's right. Èdè. Kì í ṣe lédè kan náà, èdè lọ fi recognize ìlú. Dublin bó ṣe kéré tó wọ̀ sí lára UK o. Bí àyẹ̀mọ̀. Independent, bẹ́ẹ̀ni, restructure Nigeria is a deceit. Irọ́ ni, ẹ̀tàn ló wà ń bẹ̀. Wọ́n kọ̀ fífi máa gbé ẹ̀mí àwọn ọmọ Yorùbá in the hope that something will come out of it. Yorùbá ti wà, òun náà lásọ̀, Yorùbá ti wà. Ọ̀rọ̀ tí Nàìjíríà, àní Guinness ọtí tẹ̀ mú tó ń tà ní Nàìjíríà, ọtí Guinness, wọ́n ti dá ọtí yẹn sílẹ̀. Okay, Dublin is a city in Ireland. Okay, so Ireland ni ká máa pè, okay, Republic of Ireland. Baba Ashola. The city is 500,000, but to get a figure 2 million ní gbogbo, Ireland. Gone for the correction. Because 1759 ni wọ́n dá ilé-iṣẹ́ ìsílẹ̀ ní Dublin nínú Ireland. Mo dẹ̀ ti ọpẹ́ lẹ́ẹ̀kan kó lè bá yáwọn ìpadà ibẹ̀ ní ìyá Esterbod, Ireland, ẹ máa gbọ́ Dublin, àwọn ọmọ Nàìjíríà kún bẹ̀ bam, because ní yí ẹ̀kan mo mọ̀ nísìnyí o, tó bá fẹ́ lóyún tó bá máa bímọ o gbọ́dọ̀ lọ bímọ sí Ireland ni o, wọ́n máa ń fún yàn níwèé nígbà yẹn. I am not talking about now, I'm talking about maybe 15 years ago. So tá bá ń sọ̀rọ̀ nípa Dublin, yes, Ireland ni ìlú yẹn kó lè yáwọn èèyàn. Ireland is in Europe. And population wọn, just to get the fact again, I'm just putting it out again, torí pé àwọn tó ti ń gbọ́ Dublin there can be, okay, it's about 5.3 million, it might be 5.3 million as at 20, well, I am right, because 2022 ni mo fi ń gé ìgbẹ́lẹ̀ nǹkan, tẹ bá rántí tá à ń sọ̀rọ̀ 2 million, so definitely àwọn èèyàn pọ̀ sí, àwọn olóńdé, àwọn migrants, tó migrate, tó ń sá láti Nàìjíríà, tó bá ti lè wọ London, ìwé láti gbà ní London, ó máa ń pẹ́. Ibẹ̀ ní gbé 15 years ní kan tó fún mi. Tó bá jẹ́ pé mo cross lọ sí Ireland, which I have the privilege, but èmi náà youth ní nígbà yẹn, mo ń ṣe fàájì, mo ń káàkiri, ṣe ojú òkan mi. But at some point, mo bẹ̀rẹ̀ sọ, kí ló dé tí ìwé tó ń pẹ́ báyìí? Ọ̀nà máa rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mo cross sí Dublin, passport tó máa wà lọ́wọ́ mi, passport Dublin ni. Torí ìsílẹ̀ kí n ti fúnyàn lóyún lọ́hùn. Tó bá ti lóyún fún mi, èmi náà máa gbàwé bí gbogbo ṣe gbà nìyẹn. Èyí wá gbàwé yẹn tán, àwa wá ní káwa náà gbàwé ilẹ̀ Yorùbá, ẹ wá ń takò pé kí ilẹ̀ Yorùbá dá dúró. Ṣé ní pé ẹ ṣe dáadáa, especially ẹ̀yin tẹ́ wà ní diaspora. Ẹ ṣe dáadáa, because tẹ́ bá ṣe dáadáa ní gbogbo ilẹ̀ mọ́ bẹ́ ṣe gbàwé. Ẹni tó bá bí officially sí any country tẹ́ bá wà, ẹ lọ jà dúró níbẹ̀ ni, one way or the other. Aláìda ìyọ̀dẹ̀ nìyí. Àwa ń dìde pé kí ìran àwa 60 million tó kù tẹ́mi bá rí bọ́tà jẹ nínú ilé mi nísìn, ṣé gbogbo èèyàn ló rí bọ́tà jẹ? Kí ni mo sì jẹ láàárọ̀ yìí? Aago kan ló lù ní sí, wọ́n fún oúnjẹ lọ ní láàárọ̀ mi níbi ò tí pa mí. Èyí tí mo jẹ lánàá ṣé mo ti digest ẹ̀ tán? Èèyàn kan sọ nísìn pé yes, I can remember my grandfather was beer seller as far back as 1920. I go through his documents. Mo kí baba Kola Adams, wọ́n ní Nigeria is a gambling zone and a gambler can never escape in life. Ṣé tún rí ibi tí ọpọlọ tí wọ́n rọra lọ? Ẹ má ẹ̀ka deceive ara wa, ẹ má ẹ̀ka tanra àwọn ọmọ Yorùbá pé nítorí pé àwa pé máa ṣe movie, ẹ̀yin ní movie theatre,
ẹ̀yin fẹ́ máa gbádùn ẹ̀yin lọ Canada ẹ̀yin lọ America yes iṣẹ́ tẹ̀ ń ṣe ni but Nàìjíríà ti dé stage tí gbogbo wa gbọ́dọ̀ fohùn síta ká sọ̀rọ̀ òtítọ́ bàbá sọ a máa kú tá a bá sọ a máa kú. Ireland ẹ ṣe gan ẹ̀gbọ́n wa tí wọ́n call attention máa padà pé táyé máa sọ pé Dublin is the capital city. Ireland gangan ni ibẹ̀ yẹn jẹ́ ìlú 5 million ṣe mọ̀ pé tá a bá jù sínú Lagos state ìlú 4 la máa yọ nínú ẹ̀. Ireland tẹ́ ń rí yẹn tá a bá gbé sínú Lagos state o ìlú 4 ló máa jáde nínú ẹ̀ automatically. Kí ló dé tá a wá ń bẹ̀rù kí ló dé tá a wá ń sọ̀rọ̀ restructure ṣé èdì ló mú wa ṣé èdì Fúlàní mú wa ni la ṣe tún sọ̀rọ̀ restructure àbí ta là ń bẹ̀rù ìbéèrè yẹn ni máa fẹ́ kẹ́ dá mi lóhùn nígbà tá a bá ti ṣí ojú òpó ẹ wá dá mi lóhùn ta ló Tinubu ń bẹ̀rù ta ló wà concern about kí nìkan tó wà worried kí ló wà lẹ́mìí ẹ̀ tẹ wá ń present restructure fún Tinubu rather than a full independent. Ìyẹn ọ̀dẹ̀ dá ètò ààbò wa sílẹ̀ afẹ́ ààbò afẹ́ security ilẹ̀ Yorùbá ó wà lára tó lọ sọ lánàá ó wà lára tá a máa sọ because ìlú tó ò bá sí ààbò ìlú yẹn ò ní ṣe é gbé o. Why táì tí kúrò ní Nàìjíríà fundament democracy la wà á lè máa bẹ̀rù ìjọba ìyẹn mo ṣe láìkí ṣòwò rẹ̀ wọ́n tún seize passport ó ti lọ sí court láàárọ̀ ẹ̀ ìgáìdì ẹ̀ because rule of law ó gbọ́dọ̀ wà. Tinubu náà expect pé kí Abacha ṣe rule of law ìgbà tá Abacha ò ṣe torí military ni Tinubu ya já ọjà pa. Wọ́n dẹ̀ ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú kí ló wá dé ká gbọ́dọ̀ máa bẹ̀rù Tinubu tó tẹ̀ tún jọmọ Yorùbá. Ẹ gbọ́dọ̀ máa bẹ̀rù ẹ̀ náà why should we be scared yàtọ̀ sí pé ó wà ní presidency why àwọn ọmọ Yorùbá tó máa bẹ̀rù ọmọ Yorùbá tó máa bẹ̀rù àbẹ̀rù Buhari gan mo lé Buhari títí tó fi kú ni. Bẹ́ẹ̀ni èmi ni mo lọ sọ bí tí Buhari wà fún yín Channels television lè mọ̀ but wọ́n refuse wọ́n sọ fún yín èmi lèmi lọ sọ fún yín pé ibi ìbáyìí ni Buhari wà kò pé 72 hours tí mo lọ sọ bí tí Buhari wà ló kú lọ́ announce pé ó kú àbí ọmọ bí tí Buhari kú sí tẹ́lẹ̀ àbí ibi tó ti ń gba treatment. So why then are we trying to portray àwa jókòó sórí television a máa sọ òyìnbó pàpàpàpàpàpà a máa ṣe analysis tó make any tó lè mú gbogbo táwọn èèyàn fẹ́ gbọ́ láàárọ̀ yẹn sí pé a fẹ́ jẹun àwa di ilẹ̀ Yorùbá a lè jẹun mọ́ nítorí pé kò sí ètò ààbò nílẹ̀ Yorùbá torí tètò ààbò bá wà nílẹ̀ Yorùbá ni ebi ò ní máa pa àwọn èèyàn wa báyìí bá ṣe ń sọ̀rọ̀ mú kí ẹ free two thing. Àwa ń sọ̀rọ̀ nípa ọtí kan wọ́n pè ní Guinness. Guinness was founded when Arthur Guinness ẹni tó dálẹ̀ ó ra small brewery very very small brewery gbogbo factory gbogbo iléeṣẹ́ pátá tí bàbá wó lọ́wọ́ wá dá sílẹ̀ wọ́n wá dà yẹn wálẹ̀ bùrù àwọn import gbogbo ẹ̀ wọlé kódà àti pọ̀nmọ́ à import ẹ̀ wọlé àti ráìsì à import ẹ̀ wọlé ìlú yẹn ni wọ́n wá ń sọ pé ọ̀nà máa ṣì jẹ́ kó dáa at your age ọmọ 18 years old nìyẹn tó bá fúnyàn lóyún Nàìjíríà lẹ́nu nísìn ṣáà make sure kó lówó lọ́wọ́ at your age ọmọ 32 years old mo rí girl kan ní àárọ̀ lórí Twitter ó ṣeéṣe kẹ́yìn náà ti bá pàdé ó ní gbogbo owó tó wà lọ́wọ́ òun láyé àtọ̀run 89 naira yàtọ̀ sí iPhone 11 tí boyfriend òun rà ọmọ Yorùbá ni ó ní gbogbo ìgbà tó gbà rẹ̀ sílẹ̀ ẹ̀mọ́ tó ní boyfriend mo wo fídíò kan gẹ́gẹ́ ní oríṣiríṣi aṣẹ́wó ló wà Nàìjíríà nísìn part time àti full time àwọn kan fi ń ṣe part time ọkọ gan mọ̀ pé ìyàwó ẹ̀ ń ṣe part time aṣẹ́wó but ó ṣàǹgbóúnjẹ wá sórí tébù adẹ̀dákẹ́ ilé ayé tá à ń gbé nísìn nìyẹn àdẹ̀fẹ́ sọ̀rọ̀ torí àfi upset President Bola Tinubu kí ni má bàa bí kí ló dé tá a sọ̀kò ọ̀rọ̀ fún kó gbọ́ ọ̀rọ̀ tá à ń sọ afẹ́ ètò ààbò ìyẹn number 1 afẹ́ freedom fún Ìgbòho ìyẹn ṣe negotiation kankan torí Túnjí Bello ọmọ 1994 kò lè máa dún mùnùmùnù mọ́ Tinubu ní orí oyè ṣé Ìgbòho dún mùnùmùnù mọ́ Tinubu ni mo bẹ̀rẹ̀ ṣé Ìgbòho dún mùnùmùnù mọ́ media àwa ní right láti call attention Tinubu at any time we have the right to call his attention because sí ní ìjọba military why should I be scared of it òun máa kú èmi náà máa kú ìjọta máa kú ọlọ́run ló mọ̀
Why should I be scared of it? Sinijoba military, we have the right to call his attention to self-determination, which is what we are doing under Baba Akintoye. We have the right to call his attention to problem tí ó ṣẹlẹ̀ tó fi di pé olóyè wà níta. Kí ló dé tó lóyè ṣe wà níta? Ìyẹn mo ṣe bí níjọ́ tí mo ṣe program gbẹ̀yìn pé ṣé blood wà thicker than water? Abẹ́tí gbàgbé, ṣé kí sáré fún yín ní summary ẹ̀? The last program we did. Ká tó wá gba support èèyàn wa, ká tó wá gba call. On the 10th of August, which is 4 days ago, I asked the question. Sometimes, thinking that blood is thicker than water, people sometimes turn a blind eye. And did you? Ṣèyí Tinubu ló wà níbẹ̀. Lẹ́gẹ́ Miami nìkan ló fi gbádùn Ṣèyí Tinubu. No, ìwọ nìkan kọ́ lọ́lọ́run dá pé kó gbádùn Ṣèyí Tinubu. Ó jẹ́ kí Ṣèyí Tinubu mọ̀ kọ́mọ Yorùbá lòun kó padà wá sílé kí gbogbo àjọ ṣèjọba kájọ ṣe tájọ ṣe ẹ̀ka ṣe kò ṣe pé kí Lẹ́gẹ́ Miami wá ṣe pé wọ́n pèrò ó dẹ̀ sọ ó fẹ́ fún wa ní date. À ń bọ̀ wá jẹ̀rẹ̀ sí one bastard. Ó pèrò ó fẹ́ sílé ó fẹ́ sọ date fún wa. Àwọn nìkan làwọn fẹ́ máa gbádùn. Àbí? So that ìwà lè lọ sínú comment section ẹ̀yìn DMA. Bàbá ní Lẹ́gẹ́ Miami fún wa 5,000 naira. Ṣe life nìyẹn, yẹn ṣe life. Ó ṣe jẹ́ pé ẹnìkan lè fẹ́ gbádùn olóṣèlú. Fẹ́ system tó ń ṣiṣẹ́ tí everybody every week owó máa wọnú account ẹ̀. Bó ṣe fún àwọn ọmọ mi nìyẹn. Àwọn ọmọ àǹtí ọ̀ sọ fún ẹni gbogbo wọn náà fún ní child benefit. Ẹni tó bá ṣiṣẹ́ tó bá retire wọ́n sọ pension fún. Inú pension yẹn làwọn ìyá yẹn wá dìde nísìn lọ fi support Yorùbá nation. Ìwọ wá ní àwọn ìyá yẹn tó ń sanwó mọ́gọ̀ because wọ́n mọ̀ pé àwọn gbọ́dọ̀ ran ìrìnàjò yìí lọ́wọ́ torí pé mo rí Dangote rẹ̀ láti support Yorùbá nation. Fẹ́mi Ọ̀dẹ́dọ́lá rẹ̀ ní support Yorùbá nation. DJ Kọ́pì ní support Yorùbá nation. Who is fooling who? When we have an independent autonomy Yoruba country, gbogbo wa pátá la máa ní data lọ́wọ́ ìjọba lé Yorùbá, ìjọba lé Odùduwà. Ibi tó bá máa gbé ní any province, wọ́n gbọ́dọ̀ mọ̀ pé òun gbé níbẹ̀. Wọ́n gbọ́dọ̀ mọ̀ pé ọmọ kan wà níbẹ̀ yẹn, ó jẹ́ kó lọ sí school, lọ sí school. Kí ló dé tó lọ sí school? They know that system will work. System Nigeria ò lè work láwọn kan tó ṣe ń pariwo ọkàn wa ní restructure o afẹ́ restructure o just to ẹṣẹ́ gan ni gbogbo ẹ̀ta push ẹ̀ sí 41,000 tó bá dé 50 kò tí pọ̀ jù. How long have we spent so far? 2 hours ní sálọ́ṣá. Mo kí bàbá wa Ọlámọrẹ́níkejì Ọkọ̀yà Fọláyàn mo kí ẹ o. Nigeria is a zoo. Let the indigenous people go. Wọ́n fẹ́ gbọ́ náà ni bàbá mi Quadri. Ẹṣẹ́ gan ni. We must return Nigeria back to Britain with their idiot language they gave us, Alan Conde. Èdè òfò. Ti Ọlọ́run ni Paul. Nigeria is a coast where mighty men and women are swallowed. Ẹ̀rí pé àwọn Yorùbá orí wa pé ẹgbọ́ tó sọ mẹ́yẹn. Nigeria láàmì àtúnẹlòmí. Mo kí t'Ọlọ́run ni Paul. Sunday Ọládàpọ̀ mo kí gbogbo ẹni tí ẹ wà lórí ìjókòó. Now, let me come back. A sọ̀rọ̀ nípa brand méjì tó polówó lánàá lórí Big Brother Nigeria. A ti sọ̀rọ̀ nípa Lupac. Lupac was founded in 1901. Guinness was founded in 1759. Shanoma. Àwa dẹ̀ fi defend Nigeria. Àwọn iléeṣẹ́ méjèèjì dẹ̀ dàgbà ju Nigeria lọ. Everybody knows the genesis of Nigeria, but wọ́n fẹ́ padà sí genesis ibi tó wà tẹ́lẹ̀ lọ́sẹ̀ tó sọ̀rọ̀ ká restructure Nigeria. Tàbá restructure Nigeria láti bẹ̀ àwa gbéra àwa ní power díẹ̀ káwá ṣẹ̀bà gba Yorùbá nation. Time wasters all over the place. I'm going to give one more information before Kato máa tẹ̀síwájú torí 3 hours gan is a lot to sit here, it's not easy. Mo kí bàbá Ayọ̀délé Akin, mo kí gbogbo etí tó ń gbọ́ wa àtẹni tó wà lábẹ́ ètò quietly. Àwọn tó náà ti gba country mọ̀ fáwọn yẹn náà máa ń wà lábẹ́ ètò báyìí. A wà lábẹ́ program báyìí. Àwọn àti gba Yorùbá nation àti wà nínú country wẹ̀ máa jó ẹ máa yọ àwọn òsínwín àwọn wèrè. Àwọn òsínwín mad people all over the place. Mo kí màmá mi lẹ́ẹ̀kan sí. Mo ti máa ń wá this particular document each time tá bá ń ṣe program
but mo wá rí pé orúkọ tí mo fi save ẹ̀ ni kò jẹ́ kí n tètè máa rí, so mo kàn fi lọ pull it out. This is just like a reminder, especially for those that always gbọ́dọ̀ wà ẹnu kò tí ẹ bá dẹ̀ fẹ́ gbé kan jáde, gbọ́dọ̀ wà extremely careful because kí n má lọ gbé the wrong one jáde, or because I have my own personal things on my laptop as well. I think this is what I'm looking for. Ìlànà ọmọ Oòduà, self-determination. Many times, àmọ́ máa gbọ́ táwọn kan máa sọ, kò sí nǹkan kan tó ń jẹ́ plan, Baba Akintoye ní plan, you know, and all that. Mo á ṣe realize pé tó bá ń sọ bẹ́ẹ̀ yẹn, torí wọ́n ti rí pé in tí Baba Akintoye dúró lé lórí tó ń pè ní self-determination, bàbá tó bí ní 1930 àti ẹni tó bí ní 1950, ìyẹn Tinubu, ta la máa accept pé ó parọ́ fáwọn ìran ọmọ aládé lẹ́ni. Bàbá ọ̀dẹ̀ bá Tinubu jà, kò ní reason láti bá Tinubu. Ẹ má máa sọ pé a gbọ́dọ̀ bá Tinubu jà torí à ń ṣe Yorùbá nation. No, because inú Nàìjíríà láti pé exit, so Tinubu náà la máa bá sọ̀rọ̀, àbá governor sọ̀rọ̀, àbá wọn bá sọ̀rọ̀, just as we are asking for security of the land as well. Lẹ́ẹ̀kan sí fún gbogbo èèyàn, the next couple of days our team will be traveling because of some of the upcoming events from Ìbàràpá, Èkìtì, Ondo. Is a lot of traveling. Tẹ́ bá dẹ̀ fẹ́ kí Koikimedia well represented, ká cover àwọn events yẹn lórí ìrìnàjò tí àwọn tí wọ́n ń tò ìrìnàjò, ẹ fún wa ní support ká lè fi ìrìnàjò yẹn. If not, we will only do the minimal we can do. Let's go back quickly because mo fẹ́ kó ju 3 hours lọ. I might open the phone line. If not, be at the next program. Like I said, I've been looking for this particular document. Ọlọ́run wá jẹ́ kí n bá pàdé níbi tí mo ti ń wo àwọn document mi. The title of it is Towards Yoruba Self-Determination. This was what Baba Akintoye put out some years back. Àti sọ̀rọ̀ lé lórí many times on the Koikimedia channel. But more realize pé not everybody wants this country. I do share this. Mo share recently the Good News Path to Prosperity and the Koikimedia WhatsApp channel wa. Mo share documents here now. Ẹ má bínú ẹ wà lórí YouTube, like I said, since they are need funding, láti fi cover cost of operation, so we end up returning back to using a mobile phone rather than using the software, because software tan low is a paying one, and that means we can only use one platform on it. When I went back to this 35-page manuscript tí bàbá release, mo wá béèrè pé what actually do you want? This old man, bàbá àgbàlagbà yìí, ó ti gbìyànjú gbogbo ọ̀nà pé ká má máa lọ o, presentation ẹ̀ lélẹ́yìí o. Kò sí nǹkan tó máa rà nílùú òyìnbó tó bá jẹ́ brand new tó o bá fi manual sí a jẹ́ pé kódà bóra lórí Temu, kódà bí wọ́n bá ra nǹkan mi lórí eBay tó jẹ́ second hand, irú àwọn tá máa ń rajà lórí eBay is one of my marketplace in the UK for many years. Mo like ọjà orí eBay gan, mo máa bọ́ ṣe ń bid dáadáa, èmi tẹ̀ máa ń like a bid. You will be lucky most of the time second hand product ora abamanawa seller yẹn máa sọ fún ẹ pé inside nínú job description nínú description of the item that they are selling, wọ́n á sọ fún ẹ pé ó ní manual, èyí tó bá ní manual sọ fún ẹ. Bàbá Akintoye sọ manual bá ṣe fẹ́ gba Yorùbá nation fún wa. Àwọn kan wá ní bàbá yìí kò mọ ibi tó ń lọ, máa wọ́ndà pé bàbá 90
I'm not going to go through everything. I'll just go through the introduction of it. The title is Towards Yoruba Self-Determination. Eléyìí fẹ́yàn ọgbọ̀n ẹ̀yin tẹ́ kàwé nílé yìí o, torí àwa tá a kàwé nísìn, ẹ̀yin tẹ́ kàwé kẹ́lẹ̀ mọ̀ pé bàbá ẹ̀ ó ti gbìyànjú, mo kí ẹ bàbá wa Waris Jinadu. Mo kí Azeez Madesere. Yoruba nation chooses the noble path to his noble goal. Ẹ wọ̀rọ̀ yẹn. Èmi máa ń like ká because ẹ mọ̀ báwọn professor kàwé àwọn law school. Ẹ jẹ́ ká lọ wo kí ni meaning noble. Tó bá pè nǹkan ní noble, N-O-B-L-E. Kí ni meaning ẹ̀? What does it mean? Lẹ́ẹ̀kan sí Bitcoin ẹ̀ tó rà ní many years ago ó ti wà ní £90,000 fẹ́yọ kan. Tá bá sọ pé noble belonging by rank, title or birth to the aristocracy. The medieval palace was once owned by a noble parental family, our noble people. Our Ìrànmọ́ládé, our the noble people, our Odùduwà. Ẹ wo bí gbogbo wa ṣe rí kọ́lọ̀ jẹ́ kárí dáadáa. Torí pé àwọn kan tàn wá jẹ. Torí pé àwọn kan fún wa ní false hope. Àwọn kan wọ́n gbé illusion léèmí àti lọ́wọ́ ká lọ máa feed Nàìjíríà. Wọ́n fún wa ní òfegè pé ẹ lọ máa feed Nàìjíríà o. Ọlọ́run á bless Nàìjíríà, Ọlọ́run á jẹ́ kí Nàìjíríà kó dáa. Ìyẹn la wá ń lé àwọn kan wá lé nígbà tó wá rí pé wọ́n rí lé mú wọ́n yà wá sọ pé àjẹ́ ló ń lé wọn, oṣó ló ń lé wọn. Èyí tó yẹ kó lọ sí hospital kó gbà wòsàn kó tọ́jú ẹ̀. Kọ́lọ́n tó jẹ́ ká rí ìyàwó Dr. Mọ́wùmí pẹ̀lú gbogbo èyí tó wà lára ìyá yẹn ní òun ò tẹ̀lé ṣe rísìn kankan pé kí òun wá sí Nàìjíríà torí kò ní sí ìtọ́jú. Kò ń ṣe pé Nàìjíríà àwọn kan ò ní, òun náà ni mo sọ, ó tẹ̀lé ju 122 lọ àti sọ kọjá láàárọ̀ $124,000 ní Bitcoin. Òun ni mo ń wò níwájú mi, The Economic Times. Bitcoin is $124,000. Richest all-time high. Here is what experts say. Ó lè já wálẹ̀ o, mo ní kó lọ ra o. Tó bá tẹ̀ ní $124,000, ṣe tó tẹ̀ tí ní $2 ló fẹ́ ra àwọn táwa lẹ́kọ̀ọ́ àwọn òkútùkútù báyìí kọ́ là ń sọ bí àwọn tó jí owó bí à. Ẹ má bínú ẹ̀yìn wa. Mo ì tí ṣe tán. Kí ló ṣẹlẹ̀? Okay. Ẹ má bínú ẹ̀yìn tí lọ ń ṣe mistake ìpolówó padà again. Ẹ má bínú bá mi, ẹ má bínú, mo ṣe mistake ni, wọ́n ti lọ máa pè mí padà. Ara reason bá wá pé software là ń lò ní àní máa fọwọ́ kan fóònù lẹ́mẹ̀wá báyìí, ó ní máa já gbogbo. So let's go back, kí ni mo sọ? So bàbá Akíntóyè wá ń jẹ́ kó yé wa pé mo kí ẹ Kẹ́hìndé Ọmọ́pà. Ẹ wo bó ṣe lo phrase yẹn, the Yoruba nation chooses the noble. Ká wá lo noble yẹn ká lo ní meaning in that belonging by rank. Àwọn tó yẹ kí rank wa ó yẹ kó wà ní òkè, rank wa wá já wálẹ̀. Ẹlòmíì ó wá ṣe kúbíkúbí. Number 2, another meaning, having or showing fine personal qualities, high moral principles. Our Atmoke Jaiye TV ẹ kú iṣẹ́ lánàá l'Abẹ́òkúta, mo rí gbogbo program ẹ̀ náà lọ́tún lọ́sì, kò rọ̀jú. What is the meaning of noble person? Kí ni meaning noble person? Kí ni meaning ẹ̀? If you say that someone is noble, àwọn ọmọ Yorùbá are noble. Oh, Bagbilekiti, you are noble. Kwara, noble. Kogi, across the 191 local government, you are meant to be a noble person. But today,
ó fẹ́ sá lọ Canada wọ́n ní kó mú 17 million naira wá chicken change ni tó bá jẹ́ pé noble tó ń pè wá yẹn gangan kódà àgbẹ̀ kan ó lè máa sponsor 10 Yorùbá people lọ kàwé kọ́dẹ̀ padà wá every year àgbẹ̀ kan ni mo sọ tó bá jẹ́ pé àgbẹ̀ yẹn ṣe tí ó yẹ kó ṣe tí Fúlàní ò dá láàmú àti Nàìjíríà because nǹkan méjì ló ń dá wa láàmú Nàìjíríà ń dá wa láàmú Fúlàní ń dá wa láàmú tàbá dẹ̀ sọ pé Nàìjíríà Fúlàní ni Nàìjíríà. A noble person you admire and respect them because they are unselfish and moral good. Àwọn ọmọ ìran òfò àwọn ọ̀run jágbajàgba kan wá dé wọ́n sọ fún àwa pé àwọn làwọn ní Èkó àwọn làwọn kọ́ this àwọn làwọn ṣe this àwọn nonetic àwọn tí wọ́n kàwé àwọn tó kàn kankan ṣe rántí brother mi tí a máa ń play video wọn yẹn tọ́ni Nigeria is not a country tí bọ̀bọ̀ yẹn wá ń bí pé níjọ́ tí wọ́n ṣe analysis education ibi tí Yorùbá ti ń gba education bọ̀ níjọ́ tí mo láǹfààní àti kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ nígbà táwọn kan ní máa ń lo fídíò wọn inú tẹ̀wọ̀n pẹ́ tó ní ó wà nítòsí nǹkan wá connect mi pẹ̀lú wọn l'Amẹ́ríkà ẹ wo tó ń pè ní noble tí bàbá kí tó yẹ sáré ẹ̀ kẹwàá compare pẹ̀lú Nàìjíríà àti Tinubu fún wa àbẹ́yìn tẹ́ ń béèrè fún restructure Nàìjíríà ẹ wà ní bank òde suit nínú ooru ó wá jáde nínú bank òòrí mọ́tò tó ní air condition ó wá tún lọ wọ̀ wọ́n dánfò ranù dánfò jágbajàgba mo wo fídíò kan lánàá lórí Twitter wọ́n pè ní X mọ́tò yẹn gbá kan ìkan náà gbá kan ó wá ní who kiss who àbí who enter no ó ń ṣe who kiss who ló sọ ó ní who enter who ẹ mọ̀ pé ó ń kàn ṣe phrase yẹn bíi tọkùnrin àtọbìnrin máa ń bára wọn sùn bíi mọ́tò mẹ́ta ti gbára wọn bí adórí third mainland bridge ẹ̀wọ̀n tó kọ nípa noble person ṣé a lè fọwọ́ sọ̀yà gbogbo wa tàbá wa honest pé gbogbo 70 million ni wá ní o 100 million ni wá ní o nílé ni mò ń sọ kò ń ṣàwátàwà ní diaspora ṣá lè fọwọ́ sọ̀yà ní sìn pé we are noble people no ọmọlúàbí wa wọ́n ti já sí wòwò ọmọlúàbí wa ti ń fo Ogun State ẹ má bínú ẹ̀yin ṣe ritual mo bẹ̀rù yín ṣé orí èèyàn ni Elon Musk ló fi dolówó àwa mórí èèyàn agúnmọ́ṣẹ́ àwa tó yẹ pé wọ́n máa admire wa wọ́n mọ̀ pa ní standard àwa gan wà ní standard àwa ń bá àwọn tọ̀hún rìn àwọn bá àṣà ìyàwó Dr. Mọ́wìn àwọn tó yẹ pé a máa tọ̀ ìtọ̀ màálù wọ́n fi ń fọ orí náà mọ́tò kan tó gbára wọn lórí third mainland bridge ni ó wá ní wúnakù mọ́tò yẹn bí mẹ́ta àbí mẹ́rin ló kọlu ra wọn bí márùn so ẹ mọ̀ pé kan gbá kan ó wá ń bèèrè pé wúnakù pé olókọ́kọ́ nákàrà wọn àwa Yorùbá táwa admire bàbá Akíntóyè sọ pé nígbà tí òyìnbó kan wá ní many years ó ní òun ò rí olóṣì láàrin wa òun àti tó wá padà wá after many years wọ́n dà pé tí bàbá Akíntóyè bá ń sọ àwọn ọ̀rọ̀ yẹn omi adẹ́rẹ́ lójú bàbá yẹn báyìí kò síjọ́ tí bàbá bá ń bá wa sọ̀rọ̀ báyìí tó bá wà tó ń sórí fóònù tó bá wà pẹ̀lú bàbá omi á lé sójú bàbá yẹn bá kọ̀ mí ní báyìí pé àwa noble people ẹ̀wà àwọn tó wà noble tó wà labroad àwọn yẹn ti condemn àwa torí àwọn wà òkè wọ́n condemn Ìgbòho wọ́n ní kò kàwé wọ́n ní kò mọ̀wé àwa tó yẹ kó máa admire àwọn tọ̀húnrìn àwọn méjèèjì àti àwọn foreigner àwọn Chinese àwọn yẹn kàn ṣe bó ṣe wù wọ́n lórí wa lórí gbogbo àwọn Lebanese factory tó ń ṣiṣẹ́ ní Nàìjíríà ẹ wá point finger pé èyí tó ń san ẹ̀tọ́ fún yín ìyẹn ló ṣe fẹ́ ká gba country because wọ́n mọ̀ pé tá a bá gba country kò sí iléeṣẹ́ náà tó ń bẹ nílẹ̀ Yorùbá ibikíbi tó o bá wà o gbọ́dọ̀ san ẹ̀tọ́ ẹ fún ẹ.
You are admired as a noble person and respect. Ṣé wọ́n respect wa mọ́ lẹ́nu? Tó bá respect wa wá wá sórí ilẹ̀ wa, wá máa sọ tán sọ yẹn. Ìtọ́ ò lè ṣe ní Germany, ní Berlin, níbi tó wà, ní Poland, ní UK. Àwọn ọmọ UK táwọn yẹn tó ń bá immigration fà lọ́wọ́ yìí, kò ń ṣe kékeré. Then, because they are unselfish and morally good, àwa la wá dẹni tí orí kálukú ọ̀n tó tọ́ sí wa lára. Ilé adé, àná àwọn ọmọ Yáríbá, a pè wá lóríṣiríṣi orúkọ. Àwọn náà bú wọn. This is the time to wake up. This is not the time to be. This need time. Let me give you the introduction before we start winding the program down. Towards Yoruba self-determination, Yoruba nation chooses the noble path to its noble goal. A manual of the Yoruba self-determination struggle for all Yoruba self-determination advocate at home and in the diaspora. Professor Adebanji Akintoye, wow, really, wow, really low. They refuse to make use of it. All they want to do is condemn that old man and make us look like the old man is not doing anything. A young called 35-page manual. Ẹ̀rọ easy láti kọ manual. Bí kíní ìṣe wà báyìí nísìn ó ní manual. Tó bá jẹ́ pé mo rà ní original lọ́wọ́ iPhone. Ó gbọ́dọ̀ because humans are the most difficult people. Ìyẹn la ṣe ń find it difficult láti ṣàlàyé fún yín. Wọ́n ti kọ left sí, wọ́n kọ right sí. Mo wá gbé right àbí mo gbé sí left. Ṣé rí pé kò dúró dáadáa? Òun lọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Àwa wá ń fún yín ní manual. Ẹ wá ń dúró káwọn olóṣèlú tó ní any value. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ má bínú. Àbí? Everything in life that is new must have manual. Ṣé Nàìjíríà ní manual? Mo ń béèrè. Ṣé lè fún mi ní manual Nàìjíríà? Mo fẹ́ lọ map sọ 1999 constitution. Mo ní the manual Nàìjíríà because mo fẹ́ lọ study ẹ̀ kí n wo iṣẹ́ wo ló fẹ́ ṣe fún mi ọmọ Yorùbá, ọmọ Odùduwà, ọmọ ìran ọmọládé. Tọ́ba Elédùmarè sọ pé we are noble people, well respected. Ẹ̀yin lawyer, ẹ̀yin doctor, ẹ̀yin engineer, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà ń lé ẹ fún wa ní manual Nàìjíríà Áfíríkà. Bàbá Akíntóyè ti fún wa ní manual Yorùbá nation. Ẹ̀yin náà ẹ fún wa ní manual Nàìjíríà a fẹ́ lọ study ẹ̀. Pé ṣé iṣẹ́ tí wọ́n náà máa ṣe ṣó máa ṣe? Continue to tell many of our people lies upon lies. Èṣe nígbà tẹ́ pé ẹ̀mí yẹn ò ní já lára yín nígbà kan. Níbo ni Búrújì Kàṣámù wà? Búrújì Kàṣámù dá lẹ́ni. Ajímọ̀bí dà. Akérédolú dà. We will all return back bit by bit. But ilẹ̀ Yorùbá yẹn kò ní kúrò níbi tó wà. And that's the reason why it needs to be defended as much as possible. A manual of the Yoruba self-determination struggle. Wọ́n ní fún gbogbo apáta. Nigeria is not a country and it will never be a country. Nigeria is for the Fulanese, not for the Yoruba. Introduction. The following is a guide or manual for the use of all Yoruba patriots engaged in the struggle for Yoruba self-determination. It supplies to all supporters of the self-determination struggle the kind of information that they will need to prosecute the struggle, supply guide to the struggle strategies and method.
Though this manual was motivated in the context of one main organization, don't pè ní Ìlànà Ọmọ Oòduà, it is meant to be a fighting manual for all persons and organizations that are engaged in the struggle for Yoruba self-determination and sovereignty. Very importantly, it is based on the fundamental character of the Yoruba nation as a civilization-building nation. A nation with goodwill. Is Nigeria a nation? And if you say Nigeria is a nation, does it have the goodwill for Nigerians? And not the few. And not come and tell me about leadership. We have leadership problem. Everybody's interest in Nigeria is different. Even if President Bola Tinubu put all effort to solve all the problems we are facing in Nigeria. More news can learn until what released from the presidency that what it banned any tertiary institution or we are renaming, I don't know, I can't remember what, but it has to do with tertiary institution that he has banned it for the next 10 years. Oh, they play. Government, they play. Let another government come, they will reverse it. In don't put the government in the end. Whatever President Bola Tinubu put out now will be reversed by the Fulani if power is taken from him either in 2027 or in 2031, because he will not be able to forge ahead after 2031. He would have to release the power. Ojúlópẹ́ Bẹ́ẹ̀ni ẹ̀fẹ́ Yoruba nation nísìn tó bá di 2031, Tinubu will still have to relinquish the power back to the system that is there. And if he ever there gives you a restructure, they can hijack that back from Nigeria, from Yoruba people, just as it was done when Britain gave us a regional government in 1959. And Britain was double biased. More Donald Trump, Lano. Many of you don't know what is going on in the world. Even if there's going to be Nigeria by then. Donald Trump yesterday was talking, I'm not going to play the video, but I'm just going to give you the phrase of it. I posted it on our Facebook yesterday. If you don't follow me, that download Facebook me. Not everything I can post on the TikTok, because I like TikTok can't take you. Torí TikTok goni Yoruba mi ṣe wá pọ̀ díẹ̀ gangan nísìn. Torí wọ́n ní English mi ti bá ń sọ, even though we are not swearing and anything anymore. But kó tẹ̀ tó lè yá àwọn èèyàn wa náà ni. Torí English ò kì í ṣèdè wa. Once bí journalist kan bí ṣẹ́rí journalist máa ń béèrè ṣẹ́rí ìtẹ́ máa ń defend ẹ̀yin olóṣèlú tẹ́ máa ń defend wọn níbi. I wonder, I work èmi ò ń ṣe blogger, I keep telling you journalist ni mí. Wọ́n bí Donald Trump kò sí question tí journalist ò lè bí anybody, it doesn't matter who you are. Wá bí ẹ̀ wọ́n ló máa wá sọ bí o lè dá wa lóhùn tó lè dá wa lóhùn. Wọ́n bí Donald Trump lánàá nípa pé Russia spy. Donald Trump here. Oh Lord, I'm not going to play the video. I wish some of you, I hope a lot of you have seen the video. He was asked, mo fẹ́ lọ mú video yẹn lọ, ìgbà wọn ka write up yẹn. Video anymore. Well, I post a lot of things on our timeline. Èyí tó máa ń dùn àwọn ọmọ Igbo jù, òun ni tí mo sọ pé Peter Obi ò lè ní. Wọ́n ti wá, Fúlàní ti pa ṣẹ́gẹ̀ sí, ẹ má dá wọn lọ́wọ́. Fúlàní ti pa ṣẹ́gẹ̀ sí wọn, Ebonyi. Ṣẹ̀rí ọ̀rọ̀ Kwara, equivalent náà ni Ebonyi. So tẹ́ bá ti rí àwọn ọmọ Igbo yẹn, kò ṣe èyí tó fẹ́ Biafra gangan, but èyí tó bá fẹ́ Biafra tó tún support Peter Obi ò lè ní. No Biafra must support Peter Obi, ó lè ní wọn, agenda tí wọn náà ni pé táwọn bá débẹ̀, àwọn akówó jẹ, àwọn ṣe this. Tinubu dẹ̀ ni the last president of Nigeria, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, kò tún sí ní president kankan mọ́. Ó wá kù sáwà lọ́wọ́. Ṣàfẹ́ kó di títí di 2027, kò ṣe mí, gbogbo wa ló kù sí lọ́wọ́, kò ṣe Igboho, kò ṣe Bàbá Akíntóyè, gbogbo wa ló kù sí lọ́wọ́. Bó dẹ̀ ṣe tán ní 2031, bó bá fún yín ní restructure, that is tó bá fún yín, that's if Nigeria will still exist. Now, I've seen the write-up. One big Trump, lánàá, Trump threatens serious sequence, no, ètò mo ṣe post láàárọ̀ lélẹ̀. Wọ́n bí pé Russia
ó dà pé ó máa ń spy o lọ́wọ́ Amẹ́ríkà. Ó ní Russia mọ̀ ṣe àwọn gangan làwọn mọ̀ ṣe dáadáa. Many of you think that all this country have our interest at hand. No, if you play. Write up here. Because it's good to read the write up. No, not play video for me. I don't want the video. I did not play video on the program no more. A journalist asked Donald Trump if he intends to address the new report, just like Bishop B, President Bola Tinubu. Are you going to address the issue of self-determination? Are you going to address the issue of Dr. Oloye Omadeyemo on his freedom, his right? Because you were also running out of Nigeria when Abacha was looking for you. And we are not in military regime. As Mama sọ pé ní bá Tinubu sọ̀rọ̀, sí ní ìjọba military. Ìjọba military de ló pa Abiola. And we don't expect Tinubu to kill Igboho. Ìjọba military ló padà pa MKO Abiola. We do not expect anything to happen to Igboho while he's demanding his right and also looking into the insecurity in Yoruba land. Whether olóṣèlú like it or like it, lè pa gbogbo ọmọ Yorùbá lórí ọ̀rọ̀ tá à ń béèrè yẹn kò possible, and we will never stop asking. Àwọn tó bá ń bẹ̀rù yín ló bẹ̀rù yín, àwọn ò bẹ̀rù yín, because ẹ̀dá kan tọ́lọ́run dálẹ̀ yín náà ẹ lè ní power, kẹ́ ní agbára, kẹ́ ní owó, ìjọ kan ni ẹ̀mí yín náà máa jábọ́ bí ẹ̀mí MKO Abiola ṣe lọ. Gbogbo nǹkan MKO Abiola ní. MKO doesn't need to give indicator when he travels with his private jet. Ó máa ń gbéra tó bá fẹ́ dé White House tó máa sọ fún wọn pé bá mi ṣílẹ̀kùn. Where is MKO today? Kò sẹ́ni tó wá sáyé tó ní lọ. So tell you bẹ̀rù wọn àbẹ̀rù wọn. We can respect them, but doesn't mean we are scared of Tinubu. We are not scared of him. Our demand must be met. It must not just met. He must address it. He needs to address it. Terrorists ò lè máa operate nínú Nàìjíríà káwá máa bẹ̀rù pé a lè béèrè demand wa lórí Ìgbòho, and ẹ̀yin stupid idiot ẹ máa sọ pé ẹ ti rí Ìgbòho nísìnyí ó ti ń béèrè fẹ́ tó ó ti darapọ̀ mọ́ Tinubu o. In tó bá wù yín ni kẹ́ sọ. Ariwo ọjà òun ni. Ó yẹ nísìnyí tó bá dé ọjà ariwo oríṣiríṣi ló máa wọlé, ariwo oríṣiríṣi ọ̀rọ̀ à ń ta pọ̀mọ́ bí o, à ń ta yọ o, à ń ta irú o, à ń ta èlùbọ́ o, à ń ta pọpọ́ọ̀fù o. Ìwọ tó wá fẹ́ ra pọpọ́ọ̀fù kí ní kùn ẹ́ pẹ̀lú irú? Ó ti mọ̀ pé pọpọ́ọ̀fù lówó ẹ̀ka, ó wá lọ ń wá ibi tí wọ́n ti ń ta kí ni àwọn meat pie tó wọ́n, ó ra pọpọ́ọ̀fù mélòó ni wọ́n tà, mélòó ló máa ń kà fún yín? Ariwo ọjà ni. Because púpọ̀ nù yín ní full understanding in tán pè ní diplomacy. Ìlú méjì bára wọn jà, ogun gidi lọ ní Russia Ukraine, wọ́n fẹ́ negotiate kí Trump wá sọ pé nítorí òun ò like Trump, òun ò like Putin, òun ò ní bá sọ̀rọ̀. Who does that? But púpọ̀ nù yín làákàyè yín ṣékélé báyìí ni ẹ̀dẹ̀ fi mọ̀ọ́dí abájọ ni. Let's go back to the journalist. Journalists ask sometimes stupid questions. A journalist asked Donald Trump yesterday if he intends to address the new report of Russia hacking into the US federal court document system with Putin. Trump, I guess I could. Are you surprised? They act if that is what they do. But àwa gan fúnra wa gan à ń ṣe jù wọ́n lọ. Ó sọ pé tí àwọn Russia mọ̀ ṣe jù nìyẹn gan mọ̀ ṣe pé àwa gan fúnra wa gan àwa gan ọba aka. Àwọn ìlú yẹn òròpọ̀ ráyè tí ó rò pé Trump ráyè Nàìjíríà kò ráyè Nàìjíríà, and that is why tí Tinubu bá rí invite lọ́dọ̀ Trump láàárọ̀ yìí ó máa lọ sùn sí Amẹ́ríkà mọ́jú. But he will never get that invite. No. If all this is happening, America doesn't like Nigeria right now. Nigeria is in a bad record with America. Tinubu divided. Kajek America àti Yoruba àti Nomalade Kajomashi. Divided. Kawa àti UK. We can still do exactly everything we are doing in Nigeria with all this country.
It doesn't matter whether we are trading with them, we are not trading with them. But nítorí pé àwọn rò bá wọn mo wo fídíò Tinubu nígbà tó ń ṣe campaign ó kàn pop up lórí short video lórí YouTube láàárọ̀ yìí. Nígbà tó lọ sí bóyá Èkìtì ló lọ àbákúrẹ́ ó wá ń béèrè ṣé gan-an ẹ̀yin tẹ́ fún wa ní support ẹ jọ̀ọ́ ẹ fún wa ní support kí a lè prepare àwọn staff wa. They will be traveling in the next couple of days, for a very long event that is coming this weekend stroke next week. Amadele Ife lágbára àwọn tó láyé tó lọ́run bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ wọ́n retí wa, so support wa, and I would also be in Ilé Ifẹ̀, okay? Bàbá wa ni à ń bọ̀ wá bá Ọọ̀ni of Ifẹ̀. I have met him even before Yoruba Nation when he came to London. Nígbà tí Yadora àtọ́jọ́ ó wá sí London, I did exactly in tí ọmọ Yorùbá máa ṣe tó jẹ́ ọmọ Nàìjíríà, because àwọn kankan gbà yẹn o, and I never get paid for that. So it will be a privilege to see him face to face again after many years, and we can ask him to take our message to President Bola Tinubu as the paramount ruler of Yoruba land on the issue of the insecurity in Yoruba land that he himself talked about 2 years ago. But nothing is yet being done, and many lives have been lost on a daily basis. Let's come back to Baba Akintoye because time is really fast ticking. Mo kí gbogbo àwọn staff wa, mo kí gbogbo ọmọ Odùduwà. Baba mi ọmọ gbọ́dọ̀ àwọn ọba. The main manual of every country is the constitution of that country. However, the current main manual of Nigeria is the 1999 constitution. Do you think that Tinubu can work with that constitution and your life will be better? And my life will be better? Olúkálùkù ló mọ tó ń jábọ́ lápò ẹ̀ láàrin àwọn family wa, àtẹnitá mọ̀rí, àtẹnitá àìmọye oore tá à ń ṣe, kò ń ṣe gbogbo inú a lè fún lówó. So when you come and ask me for money, ẹ fún wa 2,000 naira. Tí mo bá ní mo lè fún ẹ. Tí bá dẹ̀ fẹ́ fún ẹ, mo láwọn míì náà tó pending tí mo fẹ́ fún. Èmi kọ́ ni government. That is the reason why we're asking for a system that works. And that system will never work in that shit-hole country that Britain created. That is why I'm asking all the kings, Ọọ̀ni of Ifẹ̀, àti bàbá wa Aláàfin, kó dìde tán, kó demand dissolution látọ̀dọ̀ King Charles. Union yóò ṣiṣẹ́ fún ọmọ Yorùbá. We are not asking for restructure because restructure is too late. Restructure, of course, restructure ni. Let's quickly go back to the manual. Though the manual was motivated in the context of one main organization, but very importantly, it is based on the fundamental character of the Yoruba nation as a civilization building nation, a nation with goodwill. Ìyẹn mo ṣe bí ilé nǹkan pé ṣé goodwill wà pẹ̀lú àwọn àti Nàìjíríà? Ṣé o lè tọ́ka sí pé tí nǹkan bá ṣe mí Koiki ṣọ́tọ̀ Nàìjíríà máa tọ́jú mi? Nàìjíríà tọ́jú Akérédolú ló sá lọ. Bẹ́ẹ̀ ni ìyanu máa ṣe gbọ́dọ̀ dìde. A nation with goodwill, hospitality towards all other nationalities. Ní pé tá bá gba Yorùbá country, a máa lé gbogbo Igbo lọ. Igbo tó bá máa gbé pẹ̀lú wa will not use 1999 constitution because Igbo tó bá lọ gbé ní UK kò lo 1999 constitution. For those of you that always come and talk about èmi ti fẹ́ Igbo, èmi ò fẹ́ Igbo. Bó bá wọn kò fẹ́ Fúlàní, problem tiẹ̀ nìyẹn, immigration issue nìyẹn. That will be dealt with the immigration department of the country. It is also based on the humble and sincere obedience of all persons working for Yoruba self-determination to the manifest demand of a whole Yoruba nation, the demand that the struggle for Yoruba self-determination must be peaceful, law-abiding, knowledgeable-driven. Kí là ń ṣe látàárọ̀? Is it not knowledgeable-driven? Àwọn bòmíì ìbọn lẹ́mọ́ máa rí ta máa fi ṣe presentation. Lẹ́yìn mi báyìí wà rí ìbọn màá dẹ̀ wà nínú igbó, àwọn ọ̀sá lọ sínú igbó, ibi tá máa wà náà la máa wà láti máa pariwo ẹ̀ síta, ẹ fẹ́ lé wa wọnú igbó kẹlẹ̀ pé wà ní terrorist bí àwọn Boko Haram, kò sí tó jọ. Mo kí ìyàwó Alájà Ìrọ̀rùn ló bá dé, gbogbo Manchester owó yìí ló wà.
tó bá dé Manchester tó bá ní problem pè mí, àwọn ìyá kan ṣì wà ń bẹ, àwọn ìyá dáadáa. Ó kọ̀ jẹ́ pé tó bá ti ṣoore fún yín tán ẹ máa ń sá lọ ni, ẹ ń dúpẹ́. Mo mọ bó ṣe ń ṣe visa, bó tó bá dé UK wàá sọ bó ṣe máa jókòó sọ́hùn. Until tá bá resolve problem Nigeria, ta exit, ẹni tó bá ti wà ní UK ó ní right láti jókòó síbẹ̀. Tó bá ti ṣiṣẹ́ bí o, má lọ tọwọ́ bọ̀ dé o lọ prison bí ọmọ. Àìmọye àwọn ìyá dáadáa wọ́n wà ní UK, wá fún ẹ láadvice. Èyí tẹ́lẹ̀ ṣe ń dé pẹ̀lú àwọn ọkọ yín, kò yí orí pé ìyàwó mi ló pè lẹ́ǹkan, mo sáré ya gbé fóònù. Ó ní máa disrespect ẹ̀, máa sọ fún yín àwọn ìyàwó wa, wà máa tọ́jú wọn dáadáa lọ́tún lósì. Kò ṣe pé o dé, o ẹ ti jọ lọ ṣiṣẹ́, o wá ní kó tẹ̀bà fún ẹ. Orí ẹ̀ gbálẹ̀, tó bá yẹ wá wọ kitchen lọ tẹ̀bà. Ó ti lọ bí iṣẹ́ nísìn, àwa dé lálẹ́, wà tó wá ní kó tẹ̀bà fún ẹ. Ẹjọ́ máa manage ni, tẹ̀bà tó wá ti lọ́mọ lọ́wọ́, wàá lọ máa ṣe school run lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kò ṣe pé wà ní òfin ṣe school run, tó bá wá di weekend òfin lọ mọ tí pẹ̀lú àwọn ọ̀rẹ́, in tó ń dájà lẹ̀ ní London àti America àti gbogbo ayé nísìn nìyẹn. Ibẹ̀ kọ́ la fi lọ, ṣe la fi parí ètò yìí. Ẹ máa gbàgbé, àṣìmáníkẹ́ fún wa ní support yìí. This manual is also intended to provide the worldwide basic details of Yoruba nation. Farabalẹ̀ kó gbọ́. Because some of you say, bàbá kékeré yóò sọ reason tàṣẹ fẹ́ kúrò, wọ́n ṣe ní sọ reason. Manual wà now. Nigerian manual, as somebody said, is 1999 constitution. Ṣé Tinubu ti fi manual yẹn fi ṣe, ó ti fi ṣe interest Yorùbá fún wa. Ká tún dúró di 2027 ká tó wá rí interest Tinubu àti Yorùbá. Èèyàn aláìda. Bàbá Tinubu, àsìkò ṣì wà. Ẹ address the situation tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká dissolve union yìí, kólúkálukú máa lọ. Ẹrù fàí tí mo rí lórí mọ́tò lánàá. Àwọn pípẹ́ wọn dá wà lálẹ́. Àwọn òdìbò, forget about gbogbo campaign tó ń ṣe yẹn, gimmicks ni o. Ṣé mọ̀ pàwà Yorùbá ẹ máa ní àwọn láwùsí adáriwo ni wá, Koiki aláriwo, pàpàpàpàpà, ó pòpòpò bẹ́ẹ̀ ni Ọlọ́run ṣe dá ìran tọ́nà. Tàbá sọ̀rọ̀ níbi iṣẹ́ ní London, wọ́n máa ń rò pa ń jà ní later lọ realize pé they don't dey fight o. Bọ́lá ṣe dáhùn ilé bọ́ ṣe máa ń sọ̀rọ̀ nìyẹn, because we speak with our voice raised up. Òyìnbó they like it. When you start raising your voice, òyìnbó máa bẹ̀rẹ̀ sí calm down, á máa gbọ̀n, because kò mọ tó fẹ́ ṣe, bí o fẹ́ fọ́hùn létí ni, bí orí woman kan lórí plane, ẹ̀rí woman yẹn bó ṣe ń deal pẹ̀lú bèbí yẹn lórí plane. Ẹ ti rí fídíò yẹn mo ti post ẹ̀. Bọ́lá ṣe dá wa nìyẹn. What we are saying right now is that based on Intimo Katoin, this manual is also intended to provide wide world. Kí ló ń pè ní wide world? Wàá máa gbọ́ kò sí website tó fẹ́ lọ tó o bá ti ní www lẹ́gbẹ̀ẹ́. Ọmọ wọ́n ti hack ẹ nìyẹn o. Wide world. Bí ṣe ń sọ̀rọ̀ nísìn, wọ́n ń gbọ́ ní Sokoto. Bẹ́ẹ̀ ni. Wọ́n ń gbọ́ nínú Aso Rock. Wọ́n ń gbọ́ ní Washington DC. Wọ́n ń gbọ́ because ẹ̀rù ń bà wọ́n. Ẹ̀rù ń bà Amẹ́ríkà pé tílẹ̀ Yorùbá bá dìde. Kí ló fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà? No, mo ń béèrè lọ́wọ́ ẹ̀. Okay, o fẹ́ lọ wo New York bó ṣe rí. Okay, normal. Kò ṣe pé wàá lọ, wàá wá padà wálé after 35 years. Ẹlòmíì ò ní láǹfààní àti padà. Is the basic. Láti sọ details of Yoruba nation. Ìdí pàtàkì ta ṣe ń seek to accept its self-determination and sovereignty. Àwọn kan máa ń bá yín sọ̀rọ̀ restructure lágo mélòó. Who is fooling who lórí ọ̀rọ̀ restructure? Anybody tẹ bó bá wù wọ́n kọ́ lọ sọ́dọ̀ mo ṣe wọn kí n bá lóye ọ̀rẹ́ mi dáadáa ni àtijọ́ pàdé nígbà tí mo wá sí tó ń ṣe election 2019 tí mo lọ gba credentials mi ní Yaba. I had the privilege and I've spoken with him, after that, but not recently. Kò sọ̀rọ̀ tó lè sọ, ẹ̀rígbọ́n náà ti ń branch out lára channels nísìn. Because àwọn ọ̀rọ̀ kan wà tí àwọn channels ò ní jẹ́ kí ṣe wọn kí n bá lóye sọ. Tó bá jẹ́ pé kò dá platform tiẹ̀ sílẹ̀, ṣé gbogbo tẹ́ ń gbọ́ tó ń jáde nísìn, ṣé gbogbo ẹ̀ lẹ́ ń gbọ́ lórí channels? Because channels is controlled by the government. Àti rí sísà wa náà nísìn, Moyo tó ń ṣe TVC View, after 12 years, òun náà ti fẹ́ bẹ́ẹ̀ very soon ní other platform tiẹ̀ sílẹ̀. But all we are saying to each and every one of them, this is the time to dissolve
this fake union. My name is OLAYOMI KOIKI. This is where the presentation will end this morning, this afternoon, regardless of whether you agree or not. Self-determination is an inalienable right, and we will continue to make our demands to be heard. Every day we are coming out, whether it is me on this platform, others on another platform, all over the world, new people, actually going to Nigeria and nobody for the rules. More countries are getting to understand that, okay, in Tonja, for Instagram, I will not come back on there. Thank you so much. We will not be self-determination. Kì í ṣe terrorist. Dẹ̀ fẹ́ bàjọba Tinubu jẹ́. Ní kankan ṣe pẹ̀lú ìjọba Tinubu. Ẹ̀tọ́ wa làwa ń béèrè kí President Bola Tinubu kó address ẹ̀ bó ṣe ń bi Donald Trump pé ṣó máa address issue báyìí. Tó bá ti bá wa address ẹ̀, àwa jọ jókòó sórí round table, àjọ gbéyẹ̀wò, àjọ sọ, but nobody will use this movement and compromise or negotiate. Kò ní ṣẹlẹ̀ while I am still on the seat, while I am still here. So bó ṣe máa jẹ́ nìyẹn agbára àwọn tó nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lọ́tùn lósì, àtẹni tó gbọ́, àtẹni tó ní gbọ́. Tá bá tún go away for a couple of days, like I said, I also have things I'm dealing with. Àwọn ọmọ Oòduà wà lọ́lídé. We're doing a lot of things, working with them, and likewise as well. Kò ń ṣe gbogbo gbà náà lẹ máa rí wa lórí social media. But when you are live on my Twitter handle, you will see that we are doing a lot on a daily basis, addressing the concerns of Yoruba people. Gbogbo ẹni tó bá ń sọ̀rọ̀ restructure pé kí President Bola Tinubu wá fún wa ní restructure, olè nìyí. Olè, kò sí kankan tó jẹ́ restructure. Full independent country la fẹ́. Nígbà tí Britain wá kó wa lẹ́rú, wọ́n ṣe dájì. Wọ́n kó ṣe gé wa lẹ́rú. Wọ́n wá ṣe yẹn tán. Wọ́n fún wa ní ìdajì amalgamation, wọ́n kó gbogbo àpapọ̀, wọ́n pè ní Nàìjíríà. Wọ́n tún wá dọ́gbọ́ndọ́gbọ́, wọ́n lọ fún wa ní regional government, àwọn náà lọ dàrú. And when we talk about UK government, I'm talking about the British Empire. Tó ń pè ní the monarchy system. Kò ṣe Keir Starmer ni mo sọ, kò Keir Starmer ṣiṣẹ́ fún King Charles ni, and God bless King Charles. Bó bá wọn ìwọlé ibẹ̀ lèmi ṣì ń gbé, o mọ̀ pé wò gbé níbẹ̀, èmi dẹ̀ sì fi padà lọ sọ́hùn. So we will lebu, or you know lebu. But for now, we will call them out to address the issue of the indigenous people that they joined together in a fraudulent 1914 amalgamation. My name is OLAYOMI KOIKI. God bless Yoruba people. God bless each and every one of us. We will continue the struggle until our demands are met. Nígbà tá bá tún pàdé, like I said, our staff are getting them ready for traveling ahead of some of the events that is going to be happening. There's something coming up in the Ibarapa. There's something coming up in Okiti, Akure. Then we're coming down back to Ondo, to Odobabawa or Neofife, Lagbara Eledumare. Next week is all this happening. Please support us. If we can do as many, it will help us to pull all the stuff together. If otherwise, but we will not stop talking about the rights of Yoruba people. Lórí TikTok, lórí Instagram, Facebook, ní gbogbo ibikíbi tí ohùn mi bá dé, ohùn yẹn tẹ́nu kó máa lọ irọ́ lẹ́pa. It will continue to bring the voice of the voiceless. Oòduà ni mí, ọmọ Yorùbá ni mí, kò síjà láàrin Ọọ̀ni àti Aláàfin. I've had the privilege to see Aláàfin. I'm looking forward to see Ọọ̀ni of Ifẹ̀. Tábàyà tí wàá débi méjèèjì, kò tọ́yín, ojú tì yín. Very humble man, very, very humble, very humble. You need to read my book. It's a privilege in my lifetime láti lè jókòó pẹ̀lú àwọn ọba ilẹ̀ Yorùbá méjì. One has gone, tó ń pè ní Ọba Adéyẹmí Tànà tó wàjà, and the one today, Kádépẹ́ lórí, Kírúkẹ̀rẹ́pẹ́ ní bó ṣe máa ń sọ. So I look forward to see Baba wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, at his own palace as well. It's a big privilege, and àwọn stylist mi wọ́n ti wọ́n gbé kí ni Koiki máa wọ̀ agbọ́dọ̀ dúró dáadáa. Ọmọ Oòduà ni mo ṣe ọmọ Yíbò, mo ṣe ọmọ Fúlàní, ìran mi ni mò ń jà fún. Bó bá gún ọmọ Yíbò kò lórí gbúrú lórí social media, lórí page mi, problem tiẹ̀ nìyẹn, wàá kọ̀ ní àtàtà. Wọ́n ti pa yín tán ní Ẹ̀bọ̀nyì, ẹ wá bẹ ṣe máa gba Nnamdi Kanu sílẹ̀ àti Simon Ekpa torí wọ́n pa yín. Inter one solo page me, the thing when I can't talk on my page go kill you now, because Peter Obi remains a criminal.
and the criminal will be a criminal. Bye for now. Iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga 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 Falied. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù la bọ́ mọ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Ìtẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ganiu Suraj, mo kí gbogbo wa o, mo kí Muslim, mo kí Christian, mo dẹ̀ kí gbogbo àwa oníṣẹ̀ṣe káàkiri gbogbo ilẹ̀ Oòduà, ní Cuba, ní Argentina, ní Saudi Arabia, ní Morocco, ní Turkey, ní London, ní gbogbo ibikíbi tí ohùn mi bá dé. Jẹ́ kí ẹlòmíràn gbọ́, ó ṣeé ṣe kí ẹ̀mí ẹ̀ kó kúrò lára Nàìjíríà. Bye for now.